Borí bá fẹ́ sinmi àtìlẹ̀kùn ojú. Àdániwáyé má ṣe mí lẹ́mí nìkan. Borí bá kún òwà máa wà lábẹ́ lọ. Òrìṣà òkè má jẹ́ nìkan ṣayé. Orí adẹ́tù, orí adẹ́tù. Inú bíbí mi ò fi ṣẹ́ mi rán ẹ́. Ẹ̀dọ̀ fùfú ẹ̀mí ò bẹ̀ ọ́ lọ. Iná kú, ọmọ èèyàn mú mi ò ọmọ ènìyàn ń dàgbà. Ohun ẹnìkan ṣe tó dẹ̀ mú jẹ́. Bọ́mọ ẹlòmíràn dáwọ́lé agbọ̀run lọ. Mo ṣe kábíyèsí Farabambi Ọ̀gọ́yà onílé iná olójú orógbó Ṣàngó ẹlẹ́rẹ̀kẹ́ obì sọ́gìrì lágìrì ọ̀làgìrì kàkàkà fi gbẹ̀dùn bọ̀ àyàngalú ló kúkú mọ tí ìlú ń wí Ṣàngó tóyè ló kúkú mọ tí Ṣàngó ń fẹ́ Ṣàngó gbìjà ló mójú bọ̀ Ṣàngó Arábàmbí ẹkùn Ọ̀gọ́yà. Borí bá fẹ́ sinmi àtìlẹ̀kùn ojú. Àdániwáyé má ṣe mí lẹ́mí nìkan. Borí bá kún òwà máa wà lábẹ́ lọ. Òrìṣà òkè má jẹ́ nìkan ṣayé. Orí adẹ́tù, orí adẹ́tù. Inú bíbí mi ò fi ṣẹ́ mi rán ẹ́. Ẹ̀dọ̀ fùfú ẹ̀mí ò bẹ̀ ọ́ lọ́wẹ̀. Ṣàngó Olúkòso ayé alágàtà yẹ̀rìyẹ̀rì eégún ńlá tí yọná lẹ́nu. Kalẹ̀ ń bàbá sẹ́mi lẹ̀ ń bàbá ẹ̀ ní kúre lẹ́ni sẹ́mi lẹ̀ bá Ikú pa. Odò wọn ojú wọn lọ, odò wọn ojú wọn lọ, ó lè jagun, ó lè jọba, ó jagun dé, ó tún jọba, Àyìnkẹ́ odò wọn ojú wọn lọ, odò wọn ojú wọn lọ, odò wọn ojú wọn lọ, ó lè jagun, ó lè jọba, ó jagun dé, ó tún jọba, Àyìnkẹ́ odò wọn. Jagun dé òtún jọba Àyìnkẹ́ òtó wọn ojú wọn lọ òtó wọn ojú wọn lọ òtó wọn ojú wọn lọ ó lè jagun ó lè jọba òtógun dé òtún jọba Àyìnkẹ́ òtó wọn ojú wọn lọ òtó wọn ojú wọn lọ òtó wọn ojú wọn lọ ó lè jagun ó lè jọba òtógun dé òtún jọba Àyìnkẹ́ òtó wọn ojú wọn lọ òtó wọn ojú wọn lọ òtó wọn ojú wọn lọ ó lè jagun ó lè jọba. Iná lójú, iná lẹ́nu, ságìrì, làgìrì.
Ṣàngó Olúkòso aya náà kàtà yẹ́rìyẹ́rì eégún láti yọná lẹ́nu òrìṣà tí bológbò lẹ́rù ságiri làgiri òlàgiri kàkà fígbẹ́dúnbọ̀ Olúkòso aṣọdúnmọ́dún ní sáwọ́ aṣọdúnmọ́dún o. Aṣòròmòrò ní sáwọ́ aṣòròmòrò. Bọ́dún bá dùn pèrègùn amáwọ̀ tutù bọ̀ wáyé. Agbóhowú tolú ọ̀ràn. Àdàgbà homu nítòsí. Ìdúró gógó là bóṣù àwo. Oṣù àwo wọn kì í dùbúlẹ̀ rẹ̀. Ẹ ní sàrẹ́ o. Àjọ péjú sọdún mi ni. Ẹ ṣé mo dúpẹ́ o. ilẹ̀ ti yá amónù Èdùmàrè màmá sẹ́mi ló ń gbèsè. Onígbèsè dógún ọdún ẹni ajẹ lówó dọ́gbọ̀n oṣù àwọn kan ní ẹ sì sùn bọ̀nàkù kalẹ̀ báyìí bí ẹni ọgbọ́jọ́ kú tó bá yá wọn ọ̀la ò lówó lọ táwọn ẹgbẹ́ àwọn. Ìtàdógún kọ̀la fọ́mọ tó jẹ gbèsè. Àwọn aráalé bí òkú ti máa dóde mi lọ́rùn ọyàn báyìí pẹ̀lú àjùbà tá a pa tì lánàá. Àmọ́ tí wọn náà yé wọn wọ́n ní lọ́kàn pé onígbèsè tí ọ̀gbẹ̀ míì kò kú ní gbẹ̀mí. A mọ̀ wò ó bóyá yóò tewé mọ́ra tó bá dọjọ́ ọdún. Ó ti dáa
ọ̀dà. ẹ mọ̀ jẹ́ àfi òkú mẹ́ni ẹlẹ́ni lájẹ́ mọ́ lọ́mọ séèyàn ó gbajúmọ̀ láàrin gbogbo ọkùnrin ẹgbẹ́ rẹ̀ ó sì tún wàá mọ owó náà ó tún wàá mọ rírì obìnrin. ó parọ́ ṣùgbọ́n apá àjà òkun gùn jù tán lọ in tó bá mọ́ lọ́mọ jẹ́ ò dáa. tí ń pọ́ fẹ́ràn obìnrin. bẹ́ẹ̀ ni kì í sàrùn ẹ jẹ́ gbà pé mọ́ lọ́mọ fẹ́ràn obìnrin táwọn obìnrin tó kọ̀ tí ò fi lẹ́yìn kọ. dákun kí ló fà á. tí pọ́npọ́n abẹ́ rẹ̀ ni àdùnmọ́ lọ́mọge bí kó má relé mọ́ mọ́ lọ́mọ pọ́npọ́n abẹ́ rẹ̀ àfi bíi tẹ́sí. òkú ní jẹ́ awú kò sẹ́ni tí ò mọ̀ pé mọ́ lọ́mọ fẹ́ràn obìnrin kódà gbogbo ọkùnrin ẹgbẹ́ ẹ̀gàn mọ̀. ó dáa kí ni tèmi nínú ọ̀rọ̀ yìí àbẹ̀wò ni tèmi tẹ̀ ń wí fún. wò mí kó di ó lè gbọ́rọ̀ la ṣe ń sọ létí ọmọ rẹ̀ ẹ sọ fún mọ́lọ́mọ́ kó jáwọ́ nu fàkàfìkì kì í jẹ́ mi ó gùn. ó dáa sókọ ní òfẹ́ sí yẹn ni. bẹ́ẹ̀ ni o mọ́lọ́mọ́ dẹnu ìfẹ́ kọ mí kódà ó tún dẹnu ìfẹ́ kọ Bọ́lá ti tó ọ̀rẹ́ mi. bẹ́ẹ̀ ni kò sẹ́ni dẹnu ìfẹ́ kọ yín bí yóò bá rìn wàsàwàsà wọ̀ nífẹ̀ẹ́ kò rọ̀ lọ ìrìn wèrè wo lẹ́yìn náà rí tó fi kọnu ìfẹ́ sí yín. ìwọ ló rìnrìn wèrè èmi mọ́ rìnrìn wèrè. bẹ́ẹ̀ ni Orin wèrè. onírìn wèrè ni ó. sọ́ọ́rì yín òbúrò ẹ̀ tẹ̀ máa fi ẹyin méjèèjì máa fi yín nara yín sí wọ́n kí wọ́n tẹ̀. sọ lórí ibú làwọn eléyìí. ó tẹ̀ ó pàtẹ́tẹ́ yìí. ó tẹ̀. èmi ò tẹ̀ ẹ kò sí wàhálà á jọ ṣojú àwọn méjèèjì. àwí tán lóhùn ẹni tí rìnrìn wèrè káàkiri aláìníròyìn onírìn ìyà. Kárólé o. Kárólé o. ń bọ ẹ bọ́rọ̀ lódò ẹ̀yin sọ̀rọ̀. Kárólé o ẹ̀yin olóyè a ti gbúrò ọmọ oyè kan nítòsí ìlà oòrùn nítòsí ọ̀dọ̀ wa ń bí. orúkọ rẹ̀ ti jẹ́. Kọ́lédàfẹ́ náà porúkọ ẹ̀. Kọ́lédàfẹ́ ìran bàbá rẹ̀ ti joyè rí. bẹ́ẹ̀ ni ọ̀daràn wù lẹni tó kọ́kọ́ jẹ lágboolé wọn lẹ́yìn ìgbà náà nígbèrè ọlá náà wá jẹ. bẹ́ẹ̀ ni ló fi jà àwọn méjì tó jẹ́ ẹran wọn kọ́ jẹ. ẹ pé kó wá joyè ilé bàbá rẹ̀ bó bá ti lè sọ̀gbẹ́dilé sọ àtàndọ̀jà sọ̀gbẹ́dìgbòrò ẹni ó mọ̀ bọ̀. bó bá wá rí bẹ́ẹ̀ èyí tó kù dọ́wọ́ ẹ̀yin olóyè. bẹ́ẹ̀ ni àṣefín ní tẹ̀yìn awo àwa àlùlá ní àjàǹkóró dúpẹ́dúpẹ́ owó ní ṣáájú tẹ́sẹ̀ tẹ̀lé o ẹ̀yin àwòrò ẹ̀yin lẹ níṣẹ́ tó pọ̀ ńbẹ́ o. awù ṣe bá tiẹ̀ kọ́kọ́ gbọ́ tẹnu fáná. ifá bíbó ẹ jẹ́ kó mọ̀yẹ́ wá joyè ilé bàbá rẹ̀ o ìfẹ́ ní ń ṣe lẹ́rù wà mo ní ń ṣe ń gbòòrò ẹ wo orí àpèrè yìí ti sú mi mo fẹ́ fi bẹ́lẹ̀. ó tó oṣù ìjọ ti débẹ̀ báyìí ọmọ kan tó bí náà wọ́rọ́ náà ló ní. ojú tiẹ̀ nǹkan ọkọ ẹ̀ ti ń bínú ọkọ ti ń bínú o. ṣé ọ̀lẹ́ lọ́kọ̀ súnmọ́ ní ìgbàsẹ̀ wọ́n kọ. bọ́ àwẹ̀ ọba síbẹ̀ kó ríbi ṣe lé ayé tiẹ̀ náà. Kárólé o á gbé gbèsè lórí ẹ̀. ipa abẹ́rẹ́ ló kàn ọ̀tọ̀. kò mọ sákòókò. elédùà ó jẹ́ kẹ́ ẹ ráàánú gbà lọ́dọ̀ rẹ̀. àṣẹ o. ẹ wá dákun bí bá ṣe ń kán sójú ẹjọ́ máa sàn dẹnu tèmi náà. obìn. eléwo lobìn ṣebíire mò ń wú ire ò sáà kì í pọ̀ jù kékeré ire ó sàn ju èpè lọ ò bá lè mi. ọ̀dà bó bá yí ọ ńlá yí ọ owó tí mo fẹ́ lọ rèé yá yìí mo lọ ń yá nítorí àwọn oníṣẹ́ ọdún mi ni o kéré oko mi fi jáde. ọ̀wọ̀ ìpín ẹ̀ kówó fún mi kẹ́ ẹ má sáà gbàgbé mi àtàwọn ọmọ òun ni mò ń wí bọ́ọ̀lì mi ẹ̀yin náà èwo gbà mí ṣé bí gbà mí ṣe rí sọ́tẹ̀ ẹ̀yin lọ́rùn bá lè mi ẹ dákun ẹ ṣàánú mi. ó yé mi àyà gbọ́n olùbẹ̀ náà gbọ́n abolówó ṣe kúmọkùmọ ìkà tó bá rí bákan náà ó yé mi.
Oyinkanṣọ́lá. Ó bá lè mi. O ti lóyún. Ìwọ kí mò ń bi léèrè ọ ni. Àníbo ló ti róyún inú rẹ. Irú ìbéèrè wo lẹ ń bi mí yìí? Abilékọ ṣáà ni mí. Ọ̀dọ̀ yín sì ni mo wà. Ẹ wá ń béèrè lọ́wọ́ mi pé bo ni mo ti róyún. Níbo ni mo ti fẹ́ rí? Oyinkanṣọ́lá. Bá lè mi. Àdídàmọ́ fún ọ ni. Láti bí oṣù pàmẹ́ta tí mo ti règbè ọdẹ. Ìgbà wo lèmi rẹ̀ súnmọ́ ra kẹ́yìn? Ìgbà ìsúnmọ́ mi náà ni mo lóyún bá lè mi. Oyinkanṣọ́lá. Olóyún. Mo lóyún o. Òkú ọjà. Gún wo ní ìjà? Ǹlẹ́ o. Yóò dáa fún ǹlẹ́. Dákunjọ ilé ọmọ ọba Kọ́lédafẹ́ la béèrè. Kẹ̀sì mọ̀ wò ó dúlẹ̀ ní tẹ̀ ń béèrè kì í sì ṣàìmọ̀ fọlọ́kọ. Àmọ́ ṣá. Lúwẹ̀ fún wa. Ní ìdígi tí wọ́n ti ń tayọ ni ẹ béèrè rẹ̀ ń bẹ̀. Ilé rẹ̀ ò jìnnà wọ́n sì júwe fún un. Ọ ṣeun. Ọ̀kárí o. Ọlọ́run jẹ́ ọ̀tá o. Ọ̀tá o. Ọ ṣé o. Ọlọ́run fèrè ṣiṣẹ́. Ọ ṣé o. Olóyún mo lóyún náà nù. Kò sí tẹ́ẹ̀sì. Oyinkanṣọ́lá olóyún. Ó ní fún mi. Òkú ní ọ̀pá. Àdá ó dé o. Àdá nìṣó. Má dúró wá. Ọdẹ gbàrò àgbàlọmọ ń dà lọ yìí ńgbà ìyàwó rẹ sí ọ̀tọ̀ ọlọrẹ pọndà. Àgbàlagbà ti sáré inú ẹ̀kan bí ọba lé nǹkan lé. ẹ bó tiẹ̀ ṣe wulẹ̀ kí ìyàwó rẹ ó jẹ̀bi tó àṣàṣà kan yọ̀dá lọ́wọ́ sí wàá òwò ìwọ gan ti jẹun tó ju ẹ̀bi lọ. dóná ọdẹ taro bó o ṣe wá dàgbà tó yìí ọmọ yìí ọmọ rántí ìgbà tá a ti délé yìí bó o ṣe wà tí a bá wá pè ọ́ pé kọ́ ọ máa bọ̀ nílùú yín lọ́hùn kọ́ ọ wá ṣàdarí ìlú ṣó o lè ṣe báyìí. Mo lè ṣe dáadáa mọ̀ nàkà. níwọ̀n tó ọlọ́run yàtá sóbe ìyàwó mi níwọ̀n ní gbogbo nǹkan o ọbẹ̀ tí baálé ilé ìbá jẹ ìyàwó ilé náà. ẹlẹ́mẹ̀ wọn. ẹ káàbọ̀ láti wo. ọmọ ọba Kọ́lédafẹ́. bẹ́ẹ̀ ni èmi ni. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ìlú Arépo padà ń pè ọ́. Ìràwọ̀ ìdájọ́ ọlẹ̀ kó sókè. Ilé yá. Èmi. Kọ́lédafẹ́ lórúkọ ọmọ oyè tí wọ́n rí ń jẹ́. Láìpẹ́ yìí ni ó sì wọ̀lú. N ò sì fẹ́ kán rọ́wọ́ jà mí lára rẹ̀. Torí àjẹkùnrin pọ̀ láàrin àwọn sọ̀rọ̀ mi. Sọ́tàn. Kò sí bá lọ. Ṣé n ti ń bọ̀ lẹ́rù náà nù? Ṣé o tún gbà mí lẹ́rù? Rèé sùn tiẹ̀. Lásìkò yìí. Ṣàngó gbìjà. Àní ó lọ rèé sùn. Tọ́ ọ sì mọ̀ pé lójú náà kọ́ lè wúra wọn. Ọ̀dà ẹni o lè bá jà ńkọ́ yóò fọ̀rọ̀ rẹ̀ mọ́ Olódùmarè ni. Òun yóò fọ̀rọ̀ rẹ̀ mọ́ Lédùà ni. Torí ẹni ogún bá pa àpàdé. Ọ̀kàrí tó túmọ̀ sí wípé tó bá kù dẹ̀dẹ̀ kí Kọ́lédafẹ́ ó wọ̀lú ogun yàmàjà lónìí. Èmi náà kọ́. Ọkùnrin mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ báyìí ni. Ṣàngó gbìjà. Wo ní tí mo bọ́ kó wá ni. Níbo ni káwọn ọmọ kò sí? Èyí ò wá pọ̀ jù. Kò pọ̀ o. Láìpẹ́ lọ tún gbá mi lọ́wọ́ mi. Ọ̀dà àwọn ọmọ wà kó. Ọ̀dà o ṣeun mo dúpẹ́. wọ́n ní ìpè ọ́ nílùú yín pé kó o wá jọba inú rẹ̀ sì dùn. èyí ti ṣe oyè ilé bàbá mi ni bí ọba tọ́ sí mi wọn ò ní wá pè mí. àmọ́ ipò tó wà nù lóyìn náà kò yàtọ̀ sọ́ba ṣebí wọ̀ ni ẹni ayé fẹ́ ẹni ayé wá fẹ́ kẹjọ wá bá ẹni ayé fẹ́ rí gbogbo ìgbà. kí ni pàtó ń tọ́ fẹ́ sọ gangan tí ń bẹ lọ́fun ẹ̀ wí kí n gbọ́. Kábíyèsí o ọ̀dẹ́gbàrò kábíyèsí ọ̀rẹ́ mi kábíyèsí ẹ kú oríire yóò bá ẹ kalẹ̀ ọ̀rẹ́ wa ẹ pẹ̀lẹ́. ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yọ̀rọ̀ lọ́ba dé ìwọ náà mọ̀. à ń sọ̀rọ̀ kan tó jọmọ́ tọba líbì lánàá báwo olóyè ṣe dé láti lu wọn nu wọn ni à ń pè lé pé wọ́n á jọba mo ti gbọ́.
ẹ wá wò ó tadélé tí ń bẹ ń lù wọn tó ti gbá ṣogun rọ̀ lẹ́ẹ̀kan ni. èwo ni ẹ pè ládélé èèwọ̀ adélé kan ò lè dọ́ba gbogbo wọléwọlé dọ́ba wọn mọ wọlé dọ́ba ní kọ̀ọ̀kan wọn ò ní jọba bó ṣe jẹ́nu. bóyá ibi tí mò ń gbà wò kọ́lẹ̀ ń gbà wò. sáwò ṣé mo pé ìjà ló lè wọ ṣòkòtò fún mìíràn àmọ́ ó lè gbà tìdí rẹ̀. ire ní kẹ́ ẹ fi sinmi kí n lọ kí n kankan ọmọ sí mi n ò lè wá kú òníróyè lè bá bẹ́ẹ̀ jẹ́ bí ó ṣe dà ni ó dà ní ìjòyè lè bá bẹ́ẹ̀. ìkàkọ́ lè sàbí rẹ. èmi ìlú fẹ́mi lóye kọ́lé dàfẹ́ ojú romi. ọkọ mi èmi mi ò sì fẹ́ kẹ́ ẹ kúrò lù wá. ọ̀dà a mọ̀ ríra o. Ìkòyí ẹ̀sọ́ ẹ káre ọmọ agbọ̀nyùn ẹ ṣeun Ìkòyí ẹ̀sọ́ ọmọ agbọ̀n tí ò rí kúsá ojú romi o àmọ́ kò sọ̀gbọ́n tí mo lè dá sí ni. bàbá o kálẹ̀ lẹ́yìn bàbá kálí ogun ti wọ̀lú o ogun ti wọ̀lú o. n bọ wọn gbà. àríyànjà ni wọn gbà wọlé. bóun lẹ ṣe mọ̀. àwọn obìnrin ìlú náà pè wá látọjà. obìnrin ìlú pè yín látọjà. bẹ́ẹ̀ ni. èèwọ̀. ẹ fún wa ní nǹkan ìjà ogun. irọ́ lọ pa. níbo. ẹ dáhùn bàbá. ẹ wò mí bí wọ́n bá gba wájú ẹ ta wọ́n bí wọ́n bá gbẹ̀yìn ẹ ta wọ́n ó yẹ ẹ lé wọn pa. wọ́n ti kọjá bóde o. ẹ lé wọn. níbo bẹ́ẹ̀ bá jí mi lójú ọ̀run lẹ́ẹ̀kínní màá ta kínníkínní bọ́ sínú bú ẹni ni màá gbé ẹni ni lọ́wọ́ ẹlẹ́ni ni màá fún mi lọ́rọ́ àwọn ilé alára bẹ́ẹ̀ bá jí mi lójú ọ̀run lẹ́ẹ̀kejì màá jí kìkì màá jí mi létí màá rọ̀ dẹ̀dẹ̀ bí àwọn òdì òkè bẹ́ẹ̀ bá jí mi lójú ọ̀run lẹ́ẹ̀kẹta màá jí kátá màá rìn kátá. Bọ́láríwò tí ń wà. Nínú ọ̀la. Ìwọ̀lárí tọ̀ ń sá. Ogun láti bo. Dáàbò láyé kí ni wọ́n lọ ṣe lọ́jà? Ọjà mi lọ́lọ́ rè tà. Èrè kùrè ní ọ́. Èrè kùrè ó ń kóbokóbo. Má kò bẹ́ẹ̀ mi o. Ojú iwájú ìparun tẹ̀yìn ìpàgbé. Má ké mọ̀ wálé o. Ìsọnù ilé kan wá lọ gba nǹkan tọ́lá. Ìsọnù ilé ó ń ranù. Ṣáà má lọ forí jálé agbó wá bẹ́ẹ̀ mi o. Agbọ́n ní sàwọn ẹlẹ́jẹ̀kọ́, àgbọ̀n ní sọ́mọ owó rìnrìn jànà, sẹ́rẹ́ ní sọ̀n fún ṣọ̀gbọ́n, àwígbẹ́ni tiná, àwígbẹ́ni tẹ̀tù, ọ̀pọ̀ ilé ìbọ̀lẹ̀ sọ́wọ́. ọkọ̀ tá a jù síwájú ìwà ẹ̀dá o mo pẹ́ tá a ti rìn a máa bá ẹni mọ̀ ṣá òkùnkùn má doṣù alóró ilé ayé ṣóun lè sàn ń gbé ọ̀tá fàsókè tán tó yí dóborí ayé orí ṣe bá ọba ọ̀run rí gbogbo màpámápá mo ṣe bẹ́mi nìkan ni bọ́lọ́hún bá dé ó máa jẹ́ ká ẹni kò lè wájà lọ́tún pọ́lọ́kọ̀ wá mú ọ ẹni ṣe ni tó gbà ní báwo la ó ṣe dúpẹ́. Ayé ìyé ayé tí ọ̀jẹ́ nìkan kan àbúlódì ìjọba tó dáa. Ẹni tí wọ́n gbé wá lé ọ̀wá ìjọba náà ló ti kú yìí o.
yóò padà wá dé ní àkọlé kò rí àwọn eléyìí yìí ibi nǹkan sọnù sí kọ́ ni ẹ ń wá sí ìlú jìn ó jọ òun lọ èèyàn kan bẹ láàyè èèyàn kan fẹ́ dáàyè èèyàn kan náà ni ó dìbò tí òṣìṣẹ́ ó dáàyè tó fẹ́ ṣe ayé. bóòní. olóyè ọ̀dà àgbúrò wọn o nígbà tá à ń gbúrò ìbọn lákọlákọ lókè odò èmi àtàwọn gánmọdé alẹ wọn pa mo tún wá da àwọn kan sí àárín ìlú mo ní kí wọn gbàgbé ya ọjà wọn rẹ nìkan tó bó lè ṣe ajé. ṣé wàá rí àwọn tóbi ní tó jẹ́ ń kó wọn jọ sẹ́gbẹ̀ẹ́ kan ni pé tí a mọ̀ pé tí a ní máa yọyẹ wọn ò fẹ́. mélòó lè wá nínú wọn. ààrẹ nìkan kan. ẹ lè rẹ nìkan kan bẹ́ẹ̀ ni àwọn mẹ́rin náà wà dọ̀jàrú àwọn mẹ́rin ni ò jẹ bọ́ra bẹ́ẹ̀ ni wọn ò jẹ èèyàn ṣe nígbà tó rí pé ọfà bá arákùnrin tó wà lórí ẹṣin ṣe lọ mẹ́rẹ̀ẹ̀rin dì mọ́ra wọn ó sì pòórá. ayé wà ní àṣẹ. ẹ mọ̀ bọ̀ ní. a tura mú ni afárá ni jẹkun tọ́rọ̀ bá ti rí báyìí ṣe bí kí làwọn ọlọ́dẹ ṣe láàrin ẹjẹ dáàbò bò lù wò. ayé o ẹ wò. ọmọ ẹ̀rẹ́ yìí. ọmọ èwo. Yéwándé. ọmọ èwo lọmọ ilé ẹ̀kọ́ bá wí. ọ̀rẹ́ mi bọ̀bọ̀ jẹ. Yéwándé àṣẹ tìjà ni. èmi ò bọ́ ọjà o kó ní kálukú mo bá tiẹ̀ lọ. ó ní kó kálukú ọmọ bá tiẹ̀ lọ èyí tí mò ń bọ̀ sọ láti yé ìjọ yìí ó tiẹ̀ jẹ mí ní o. wípé kémi àti ẹ kájọ wà kájọ máa ṣe pọ̀ bọ́ọ̀ bá tiẹ̀ wo ti èmi ọ̀sà tiẹ̀ wo ti bàbá mi. ṣé bàbá rẹ Ṣàngó tí mo wò. Yéwándé padà sí ẹsẹ̀ ń bẹnu pé ìwọ ẹni tó bá ní àwọn. ọmọbìnrin kì í ṣẹ̀ṣẹ̀ nání náà ní nání ohun anílà nání ìwọ náà nání iṣẹ́ bàbá rẹ ṣùgbọ́n o èmi ò lára ọ̀fọ̀ mi ò lè bó ọmọ tí ò mọ bugi jẹ lọ́jọ́ iwájú. ọmọ tí ò mọ bugi jẹ lọ́jọ́ iwájú ilé tó fi sọ èmi. wo jákọ́ òkú ìdílé léwu mo ti lẹ́ni tèmi rẹ̀ ṣe wọlé òde. ṣé Gbọ́ládé ṣé torí Gbọ́ládé ló fi sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà bá. Yéwándé jẹ́ wá sàn kàkàkà fún ọ ló ti yé ọ. sórí láti ìsinyìí lọ bí mo ṣe ń bọ̀ sọ̀rọ̀ yìí ìwọ àti Gbọ́ládé ẹ gbọ́dọ̀ jọ sí àṣepọ̀ láyé bẹ́ẹ̀ ni mo ń sọ fún ọ. kí ló ṣe fún ọ tí èmi rẹ fẹ́ra ni. ìdẹ́mi ẹ sọ fún ọ ni. ìkà ni aláìda ìkà. sọmọ ilé ẹbí tí tèmi mọ̀ ti pe ku ilé tiyetiye méje ń tán èmi àti ẹ̀jẹ̀ sùn bọ́lá nílé ọ̀dọ̀ rẹ̀. ògìnàgìnà. mo lọ bọ ọmọ bàbá sọ̀kù. ó dojú alẹ́ ní ẹ̀gìnà. ọmọ lẹ́ẹ̀mejì kọ̀ bọ́ rí. ó lè jẹ́ méjì. aládé ẹ̀ lọ bọ̀ lẹ́nu lọ. ó lè jẹ́ méjì. ṣe orí rẹ̀ bí mo tilẹ̀ ni Bọ́ládé ọ̀fọ̀ ti tọ̀ sí gbẹ̀gìrì èmi rẹ̀ jẹ́ kí oníkálukú wa ó yá akẹ́kọ̀ọ́ tiẹ̀ lọ́wọ́. Bọ́ládé èwo ló ṣe wà tó lólùfẹ́ rẹ̀ tó fi dógún ìgbájú ìgbàmú láì ṣe keríkẹrì. bá mi bẹ́ẹ̀ ìmọ̀ tí mo ṣe fún tó ń bínú. bí ta ni nínú mo ní kó wá ẹni tiẹ̀ síwájú ṣé bí kúrò ọba ṣoge yóò ṣàdórí sá èmi rẹ̀ ìṣèrọ̀ ó kéré sí mi. Gbọ́ládé mọ̀ ni àbí nǹkan míì ti ń ṣẹlẹ̀. èmi ò mọ nǹkan tí ń ṣẹlẹ̀ sí ọ kó o tó wá gèlè mórí bí ìyá ṣàfù sára fún yẹ. èèyàn mọ̀ burú o Yéwándé ládùúgbò gbogbo wàhálà ọmọkùnrin lórí ìwà àtìyá rẹ̀ lọ́jọ́ rírí jẹ lọ́jọ́ àìrí jẹ àbí o ti ní olórí lùlù kan lẹ́gbẹ̀ẹ́ ògiri ni. ń bi mí o ta lèmi ó bímọ ọbẹ̀lẹ̀ bọ́tọ̀ mi sọ àsìkò síkọ́. ó sì dá gbogbo sàmì
Wọ́n fi mí lẹ̀ bó bá fi mí lẹ̀ tèmi ó ta. Ó dáa kí tí ó ta. Kó ta bí gúgúrú. Adéjọ́ kí mo ṣe ẹlẹ́jẹ̀ kan tẹ́lẹ̀ ní sàmì mi. Ohun mú mi ní Yéwándé. Lẹ́yìn òun bá tiẹ̀ fẹ́ bó fi ń sunkún lè gbé e. Bọ́nà kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan tó fi di ogun ìgbájú ìgbámú? Kò yé mi, òun náà ló ní apàdé ń bí pẹpẹsẹ ó ní má lọmọ sọ pé mi àtòun gbọ́dọ̀ dúró sọ̀rọ̀ mọ́. Ṣọ́wọ́n àti mọ́lọ́mọ́ ń fẹ́ra wọn ni. Ìbéèrè tí mò ń béèrè gan-an tí ń fàjà tó bí ìyà jẹ mí látàárọ̀. Yéwándé. Ọlọ́run ní fìyà jẹ ọ́. Mọ́lọ́mọ́. Bọ́ládé tó o bá súnmọ́ tí bá tì ọ́ lùnà ó jóná látàyè ìdọ́rùn. Lókè mi lẹ́yìn ọ̀run Yéwándé. Ṣàánú mi. Gbogbo ọ̀rọ̀ mi wo kí ni mo ṣe tí ń bí ọnù ìṣàtúnṣe ṣàánú mi. Ayọ̀ mọ́ forúkọ mi. Ètùtù kẹ́yìn lórí àpèrè yìí rèé o kábíyèsí ṣé kó lọ. Olúkòso Àlàdó Ọkọya Olúkòso Àlàdó Ọkọya àròkúta láìkú Olúkòso. Ẹ kú kàlẹ́ bàbá mi. Má lọ mọ́. Olúkòso. Má lọ mọ́. Ṣàgbó gbé ọ. Ọmọ àkẹ́ nbola tún ti rí èyí gbé o. Mo gbẹ́jà ńlá bọ fáàní. Ó ní òfẹ́ mọ̀ fi ara yí ọlá. Ọ̀fẹ́ farayọ́lá. Ọ̀fẹ́ farayọ́lá ni. Tẹ́lẹ̀ ọdún bàbá wa ní kọ́mọ pamọ́ fún mi ẹnu kọ́mọ pọ̀ pọ́rọ́. ń gbọ́. Ẹ bá fàyè gbà mí n ó jókòó. Ẹ gbọ́ àpótí bẹ́ẹ̀ di ẹ ó ní ìdí ìjókòó. Ọ̀pọ̀ àyè níbẹ̀ nílé Olúkòso. Bẹ́ẹ̀ni. Ọ̀dà má lọ mọ́. Bá mi. Àìtójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà. Má dúró ń káàbẹ̀ mọ́. Máa bọ̀ ní káàsàlẹ̀. Ẹ ṣeun. O ṣàtì gbogbo òlú ń bọ̀. Ọmọ tàwa ni. Gbajúmọ̀ bàbá rẹ̀ tẹ́ bá ń gbọ́ ọ̀dì alápàtà bá bẹ́ẹ̀ ni ẹ ń pè bẹ́ẹ̀. Ó dẹ̀ máa bọ̀ ń káàsàlẹ̀ mi. So ti rí páyè gbà mí bá mi ní kí n má lo ìyẹ̀wò tv wọ́n ní ìparọ̀ kí n pàdé ọ̀rẹ́ dà. Ìwà ìbàjẹ́. Olúkòso ìbàrẹ̀ o. Ọkọya. Olúkòso ìbàrẹ̀ o. Ọkọya. Sọ́rí ìwúta tẹ̀rù mi Olúkòso ìbàrẹ̀ o. Ọmọ àlè ọmọ ìṣe ní ń pa bìyín kiri bí ìgbà Ṣàngó ń pagi lóko. Ìbídùn ní owú ní yọ ọ́ lẹ́nu. Àlejò ọkọ rẹ tó rí hùn ń lọ sí fẹ́ para rẹ̀. Síyọ̀ bọ́ọ̀bà wa ṣọ́ra rẹ̀ wọ́n ní kí n má lọ mọ́ fi ṣe ìkejì rẹ̀. Gbẹ́nu sàn. Bẹ́ẹ̀ kọ́ lórí bàbá. Bó o ló wá rí o. Àwọn náà mo lọ bá pọn mi ìwẹ́. Omi ọ̀hún wá dà. Gbòǹgbò ti yọ̀ mí tẹ̀rẹ̀. Kèrèǹgbé ti fọ́ omi ti dànù bàbá. Kọ́ mọ́ dà fún rọ. Gbòǹgbò yọ̀ nú ẹ̀rùn. Àbí owú yọ̀ ọ̀tòrí owú ọmú kèrègbè omi ọ̀fọ̀ dànù. Bẹ́ẹ̀ ọmọkùnrin nìwọ náà sì gbé ẹ̀yìn yìí. Ó sì mọ iye tó yàn láti òde ọ̀run. Wò ó lọ ṣọ́ra rẹ. Tó o bá ṣọ́ra rẹ Olúkòso bẹ̀wù lọ́rùn rẹ̀. Kọ́ra dáradára rẹ kó wájú mi. Gbogbo alágbára yẹn ṣọ́ra ṣe. Gbogbo mo lè pa mo lè tẹ̀. Ó ṣẹnu bẹ́ẹ̀ nu ẹ̀rọ. Ọlọ́run lọ́ba tó lágbára. Ìyàwó
Bọ́lá ti tó ìyàwó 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 ẹlẹ́sẹ̀ òsùn tèrèrè nílé ọkọ ìyàwó tí ẹ̀dùn náà Bọ́lá ti tó sóò lè sáyà mọ́gbà. tí bàbá rẹ bá gbà kí ìfẹ́ tí ìyàwó ilé rẹ bá gbà yín ìfẹ́ o. Ọ̀fẹ́ mi Bọ́lá ti tó ohun rẹ tiẹ̀ wọ́n wù mí ni èmi gán sì fẹ́ fi ọ́ èmi gán fẹ́ fi ọ́. dúró mọ́ lọ́mọ ṣé wọ́n fi ṣe ọ ni ṣé wọ́n dá ìdodo rẹ kọjá orúnkún ni. wọ́n àwo po ni wọ́n àwo gbèrè tá à ń gbìjà ẹ bọ́ yọ kọ́kọ́ béèrè ọ̀rọ̀ kó tó di pé ọmọdé ọ̀rọ̀ lè síyàn lánìí. wo ìbéèrè ọ̀rọ̀ kankan àbúwá bá tiẹ̀ ní tiẹ̀ hàn ilé òtítọ́ ṣé bójú ṣe rí ní ìta àfijọ́jọ́ bì lọ́jọ́ ẹ̀dẹ́ ládùúgbò gbogbo ìbàjẹ́ mọ́ lọ́mọ tí wà táwọn ọ̀rẹ́ rẹ ṣe mọ́ lọ́mọ tẹ ní kọ́ yàjá jẹ kò yé ràárín ilé wa jọ kórúnkún bọnú ara yín ní ìsìn àbí. ìwọ náà ti gbọ́. gbọ́ kí ni. ẹgbẹ́nu òṣèdà sọ́hùn adítẹnimọ̀ wí àfàpáàdì gan-an bó tiẹ̀ mọ́lẹ̀ sọ ti yọ sórí etí mi méjèèjì ni mo fi gbọ́ gbogbo tẹ́ ń sọ káàkiri àárín ìlú nípa àmọ́ lọ́mọ ìdí inú tẹ́mi náà fi wọ́n náà tí mi wá dùn ọmọ lè yín. bọ́mọ tí nà án. ó ti nà. ibi mo sùn. tító. ìyá rẹ̀ àti bàbá rẹ̀ wọ́n dìde fún mi lórí ibùsùn ni sọrí nínà tí mo nàwọ́ mọ́lé ìyá rẹ̀ kò tó nǹkan ó ní ọwọ́ àbíyé bẹ́ẹ̀ mẹ́rin mo nàwọ́ mo ní eléyìí mo nà lójú mo tó ṣíkọ́ líbù rẹ̀ mo tó tó nà bí mo ṣe nà lójú báyìí mo tó gẹ̀ẹ́sì eléyìí mo gẹ̀ẹ́sì ẹ̀rẹ́ tó bá gbọ́ pa ipò bí mo ṣe sànńdì tí mo nà lójú tí mo nà lẹ́yìn bẹ́ẹ̀ ni ìyá àti bàbá rẹ̀ ní kan sára sí mi pé mo lọ ọmọ lọmọ ìbábà rẹ̀ bí ọ̀dà orí tèmi náà bá tó dìde mo tó kọ́dà. àwọn èsì bẹ́ẹ̀ náà ẹ jẹ́ n sọ fún yín ẹ má jẹ́ ọ̀yá yín lẹ́nu o tẹ́ ẹ pilẹ̀ ní kékulé yín ọgbọ́n kọ́ sọ fún toko bí adìẹ bá sọgún bọ́ sọgbọ̀n àgọ́ èmi má lọ́mọ ní ọmọdé yín ìtọ́lọ́ ń gbé fún mi bí lálọ́ ni o bí lálọ́ ni kò lè já lọ gbẹ̀yìn ọba sì kù kíní yé tí kù wọ́n ná ìtì ìdọ́jú alẹ́ yìí ni ẹ mọ̀ ń tẹ̀ wọ́n tí n bá lọ bù mí so. ṣé lóòótọ́ ni ó nà ọmọ ibùsùn ìyá rẹ̀. ń bo lọ́nà wọ́n mọ́ ṣé bó níyà àti bàbá tiẹ̀ náà dìde lórí ibùsùn fún òní. irọ́ ni ń pa. ó ṣèjà kó tó lọ kó tó wá fẹ́ bù mí jẹ ó ń ranù. ó ń ranù níwọ náà ẹ rí bó ṣe rí. ó yàwó náà lẹ́nu àbí. kò yé mi lẹ́nu o kò yé mi lẹ́nu rárá ta la rí bá wí bí ó ṣe wọ́ tó sọ kí ni abẹ́rẹ́ ìdàlùbọ́sà tó wá ń lélẹ̀ sùrùsùrù tó ní kálukú ń kó tiẹ̀. ìwọ àti ta ni èwo nínú wọn ló tún lè sọ pé òun rí ibi tí mò ń tọ̀ sí débi tí ó lóun rí omi. sọdọ nìkan rí ibi tí yẹn tọ̀ sí obìnrin bẹ̀rẹ̀ rádaràda nu àṣírí ilé náà tú nu àṣírí ilé ìtú ni tí ò bá tú ò bá tú sẹ́tì ẹ̀ náà bá kíni mọ́ wọ́n ń dì wọ́n sọ pé kúkú àgbàdo ni. ó bá tiẹ̀ sì béèrè ẹjọ́ náà kó tó mọ dán lẹ́bi. mò ń gbẹ́jọ́ o. Adéṣẹ̀wá orí rẹ̀ mọ̀ burú o èmi sí mọ̀ lọ́mọ ojú lásán kọ́ mọ̀ lọ́mọ fi bá ńlá jọṣepọ̀. ojú bo wá ni. ṣó wàá lè jójú lásán kó tún jẹ́ inú ọ̀dẹ̀ wa náà ni ó ti bá ń ṣe ni. ẹnikẹ́ni tí mọ̀ lọ́mọ bá dẹnu òfẹ́ kọ tí ó bá ti jẹ́ níhò òkàkú sanrí kan wà lọ́wọ́ rẹ̀ tó bá ti fi lè kàn báyìí ó ń tàn ó da tọwọ́ rẹ̀ lẹ́ni. òótọ́ ni òótọ́ ni a kọ́ mọ́lọ́mọ́lọ́gbọ́n. dúró dọ́là mo mọ̀ pé òní jẹ́yà ẹ̀ jẹ mí gbé mo wá ṣèlérí fún ọ pé gbogbo kí nǹkan tó bá fẹ́ ní í ṣe fún ọ. bíi kíni mo ní bíi kíni kí ló tó fẹ́ fún mi tí mo lè gbà lọ́wọ́ rẹ n tó lè fún mi tí mo lè gbà lọ́wọ́ rẹ òun náà ló ti sọ di tajà tẹran tó ń pín káàkiri. kí n mọ sọ di tajà tẹran dúró náà tó tiẹ̀ ṣe jẹ kan náà lọ ni. ẹ mélòó ẹ̀kan ló ṣe gbọ́ ti fa kí ló máa jẹ wọn lọ́dọ̀ àwọn ẹ̀yà kìíní ń bẹ kò sẹ́ni tí ò mọ̀ pé ẹ̀mẹ́rin àbẹ́ ẹ̀márùn ló lóun ṣe èwo tiẹ̀ ni
dúró fún kíni Elédùmarè ní jẹ́ ọ̀rọ̀ lára ẹni àbí wọ̀ ìkọ́ ni ṣé wọ̀ ìkọ́ ni tí wọ́n ti gbàgbé ni àárín ọjà tí mo wá bá ọ bú mi òfin mi wé ṣe ń dé ara kìlò ìtú kìlò òfin mi patán ìyún ó tó lọ o àbí ìyún ò lọ níjọ́ òní mo wá bí tí mo kéré oko mi wá ojú mi ló ṣe ní káwọn ẹran yìí ó máa jẹ́ ṣe bí nǹkan tí mo torí ẹ̀fẹ̀ kú tí mo torí ẹ̀ ń bí ọ̀lẹ́ lórí òun náà ló sọ lè sùúrù tí gbogbo èèyàn kó mẹ́sàn-án mẹ́wàá. má bínú bàbá gbàgbé ọ̀rọ̀ àná ni rẹ̀ ń bá sí. ká gbàgbé ọ̀rọ̀ àná nígbà tó ń ti ṣe mẹ́rin ẹnìkan ṣe mẹ́rin ẹnìkan ṣe mẹ́fà bẹ́ẹ̀ ni mo fẹ́ máa gbé lọ ilé ọ̀dọ̀ ìyá àti tèmi ẹnìkan ṣe mẹ́rin ẹnìkan ṣe mẹ́rin kí ló kù ń bẹ sórí tí a tó fi fọ̀jọ́ tó fi padà sí bó ṣe rí mo fẹ́ ràn wòye lọ́wọ́ tẹ́lẹ̀ èmi tí mo lọ mọ àdúró bí mo ti pa ní mọ́tò mo mọ sẹ́sì o. orí mi burú o ọdẹ ṣe wà bọ́ọ̀dẹ mo ní ọbọ̀ọ̀dẹ orí mi burú o mẹ́ẹ̀bá yé mi jẹ́ ọdẹ ṣe wà bọ́ọ̀dẹ bọ́ọ̀dẹ ọdẹ ṣe wà ọjọ́ mi ta ló wà lé o ta ni máa pè ọmọ ìfẹ́ bá yé mi jẹ́ o bọ́ọ̀dẹ ọdẹ ṣe wà mo ní ọbọ̀ọ̀dẹ mo bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ láwọn àlẹ́ orí mi ti burú ọdẹ ṣe wà ní ọdẹ ṣe wà bẹ́ẹ̀ gbẹ́ kọ́ bọ́ọ̀dẹ ọdẹ ṣe wà bọ́ọ̀dẹ ọdẹ ṣe wà bọ́ọ̀dẹ ìbòde mo lọ mo ti báyé mi jẹ́ ilé ìrìn lọ́jọ́ alẹ́ ọ̀rọ̀ mi wọ́n ń sọ ní bálọ̀nù odò ọ̀rọ̀ mi wọ́n ń sọ ní gbogbo olú ọ̀rọ̀ mi wọ́n ń sọ ìbòde. Adéṣẹ́wà máa gbọ́ o ọ̀rọ̀ òní ilé kápọ̀ fẹ́ gbó ẹnu láì sọ o á lọ ilé wọn ni wọ́n bá wọn sọ̀rọ̀ ni kílódé àní owó òde. orí ọkùnrin bàbá ẹ ti tẹ okó ò ní wóruru káàdà wà. sọ ọgbọ́n o bọ́rọ̀ bá lè jù bẹ́ẹ̀ lọ ẹnu láì sọ o ọjà ìdè bóde bóde. Adéṣẹ́wà ìyá Adéṣẹ́wà ní onísùúrù. orí mi à ń kéré mo bẹ̀ ọ́ jọ̀wọ́ má ṣe jẹun sunkún alẹ́ má ṣe jẹun sunkún lọ́rọ̀ ọmọ mi o má ṣe jẹun faragbàrú ẹ orí mi dákun gbà mí o. Àìdé ọmọbìnrin mo ti dọ̀ dúró wọ́n pariwo lẹ́gbẹ̀ẹ́ lé ń bẹ̀ ni wọ́n bá ní sáré mú bí òru débẹ̀. Kí ló yé ọ mọ̀ bù mí o àbí ìkúkú nígbà sẹ́kọ̀ọ́ tí mò ń ṣe bẹ́ẹ̀ ni ìsìláwò òrókò kan tí mò ń là kí wàá lóde tí ìran ọdẹ tí wọ́n pè wọ́n ní ilé wò nígbà tí elédùn ọ̀fọ̀n lójú. bẹ́ẹ̀ ti rí ìgbà ojúlé òtò ló ṣàwọ̀. dákun sóun bú mi ní àbọ̀ yín o. méjèèjì. ẹlẹ́bẹ̀ wo. ọkùnrin nu ọkùnrin náà ní kẹ́ni láàlú ògiri òkò ó ta kété fẹyín ò dìmọ̀dìmọ̀ ó fẹ́ bàtà kùjọ lámúlámú ó lámúlámú bàtà. ètì rí tí kí ni fi ṣe. èṣù láàlú bíi tìbò. séèyàn gidi wá ni kí ni ìyàtọ̀ láàrin àwọn tèṣù ló lórí burúkú ọmọ tó yẹ kán ti fi ṣe nǹkan àlejò dànù. ìmọ̀ ń gbọ́. bó bá gbọ́ ńkọ́ mo pé bó bá gbọ́ kí ló ní tí ó fi mí ṣe bó bá lóògùn èmi náà lóògùn bó sì ní bàbá òun náà lóògùn bàbá mi náà kéré olóògùn bàbá mi. ó dà èmi ò wá ní la ojú mi lẹ àyìnkẹ́yìn méjèèjì wa máa dán wò láàrin ara yín ẹ̀yìn fi mí lẹ fún yín. gbogbo tó bá ti jọ mọ́ wà láàrin ìjà báyìí mi ìfẹ́ lọ́wọ́ ń bẹ̀. Àyìndé ọmọ Adélé ṣé tá a rí tá a fẹ́ wí olóògùn ya tiẹ̀ náà. mo bá jiyàn yín. ṣó o mọ iye ẹ̀mí ọmọ ọba tó ti bọ́ lọ́wọ́ ìyá rẹ̀ lórí ipò kan wá ní ọmọ ọba kí mo ṣe rí
ẹ̀mí ọba gangan ó ti lọ. ìyá mi ló mọ̀ sọ̀rọ̀. kò parọ́ mọ́ mi ní tí wọ́n sọ lẹ́yìn mi ń lọ sọ jáde o bẹ́ẹ̀ mi ni òun sì ṣe nínú n ò lè yí padà o àmọ́ nǹkan kan ló yé mi sá pé bólóòsà ò bá kú ẹnìkan ò lè gbójúbọ rẹ̀ bọ̀ o. ìyá mi. bẹ́ẹ̀ ni dákun ṣé torí rẹ̀ lọ́wọ́ sọ pé ọ̀fẹ́ mọ́. tí o tó torí. kó tó torí ọkọ mi ọ̀fẹ́ ó tutù fẹ́ akọni obìnrin bíi ti níní ọláhùn gangan mo nífẹ̀ẹ́ sí kódà mo tún ti nífẹ̀ẹ́ rẹ̀ sí. nǹkan kan ní ìbí o ṣé bàbá rẹ ti mọ̀ pé ẹ̀yin méjèèjì ti wọlé wọlé sá. yóò ti mọ. ojú àbọ̀ mi ó ló ti sọ̀rọ̀ sí bàbá rẹ̀ báwọn èwo yóò ti mọ̀. ṣé ní jókòó tàgbà náà. àná ọba ni. ẹ wá ṣe kí á lódò àbẹ̀wò ní rádaràda báyìí ná sáwò ní lọ ni. ó sú ọ. àwọn òpin ẹ mọ wẹ o ẹ dákun ẹ mọ dòdò rú àbí kí lẹ ń gan lẹ ń wẹ látàtàárọ̀ gan. ó ṣàṣe kí á. ìwọ náà ó yá bọ́ bí kò múra. ẹ mà kú kalẹ̀ o ẹ̀yin oge. kú kalẹ̀ ń bo kí ni gbogbo wọn dẹ̀rọ̀ dùn sí iná sójú ọ̀sọ̀nà fún ọ ní òmò pé ibi làwọn obìnrin ti ń pààrọ̀ aṣọ ni. àgbàjọ mi ọ̀fọ̀ màmá pé bí lómi ti ń pààrọ̀ aṣọ èmi máa mọ̀ wá yọjú sí i. sọ fẹ́ wò hòhò wa ni. kílẹ̀ ń bọ̀. títa ní bò. ẹ mọ ní kílẹ̀ ń bọ̀. àwọn ta ni. àwọn tàfà máa rí lé wa ni níta ń bò tí yóò bò ṣé wọ́n lọ fẹ́ mọ̀ sọ fún mi pé ń bò nǹkan kí ló ń rí ibò àbí wọ ṣé wọ́n lọ sọ pé ń bò ìwọ sọ fún mi àbí irú rẹ yìí lọ́mọ sọ fún yẹn pé ó bò ìbọn tó jẹ́ pé ìyá àti bàbá rẹ orí ibùsùn wọn mo ti nà ọ́. ìwọ ńkọ́ ṣé ìwọ ló tún sọ pé ń bò nǹkan ìwọ tó jẹ́ pé abọ́ ìmọ̀ngòrò mo ti nà ọ́ tí mo dàtà tí mo fẹ́ dìde tó ń wà mí mọ́ra pé mo dìde pé ń dùn mọ́ ń dùn mọ́ mi. wí kankan ni ẹ pẹ́rọ ní pa sẹ́lẹ̀ tó ní pé ọmọ bàbá Ṣàngó ti fọ̀lẹ̀ tún yan gan yín. adójú ti ní gbogbo yín ẹ̀ tẹ́ bá. ẹ bá yẹ máa sọ fúnra yín wọ́n yẹ sọ fóònù náà pé yọ kànjọ kan yẹ ti dé lónìí o. yóò kà wọ́n wò sórí rí òburú àwọn wo ló kàn ó wojú ni ó mẹ́tò ń bá sọ̀rọ̀ èmi níní ọlábẹ̀ o ìrè ní mọ̀gbọ́n awúlẹ̀ gbọ̀rọ̀ èmi ọmọ jókòó tàgbà fúnra mi tó bá kàkà kọ́kọ́ wọ́n yàgbé fàjálá ìwọ̀n rọrùn yìí. ó pilẹ̀ gbé fájá kẹ́yìn náà ni bẹ́ẹ̀ ni mò ń sọ fún ọ èmi mọ̀ lọ ọmọ rẹ̀ ọmọ bàbá Ṣàngó. kí wàá ní kí n ṣe sí yìí. iná ni mò ń sọ fún ọ ìwọ lọ́kàn. èmi. ebi ọmọ awúlẹ̀ gbọ́rọ̀ ni ọ́ àtìlẹ̀ náà ni n ó ti wú ọ èmi á mọ wúṣú tí gbòǹgbò tó ti yọ gbogbo ẹ̀ka tó bá tó wà lẹ́gbẹ̀ẹ́ sùn tó sọ báyìí tó sọ báyìí èsì máa kọ́ máa gbá pọ́n. ọ̀yìn ló ní kó ọmọ lè yí ọ̀rọ̀ ẹnu mi padà àpadà ló ní ọmọ lè pọ̀rọ̀ ẹnu mi dà sọ̀rọ̀ òjò tá a bá létí ró báyìí òjò náà ní mọ́ni lójú ọkàn ó ká gbàgbà ó ká gbàgbà báyìí wọ́n fẹ́ lọ ṣe bí mo dé mọ́ ṣe kẹ́ ẹ máa wò mí kí n rí ìṣètàn bàbá kan yìí wọ́n máa pè ọkọ̀ kan lọ́mọ wọ̀nyí ọmọ ẹ̀yọ́ máa bọ̀ ọmọ ògúnlẹ̀ gbọ́rọ̀ bẹ́sẹ̀ oríire ní wọ́lẹ̀sìwẹ̀sì ó ti mú un. yọ bá yọ máa lè èmi rèé o má lọ mọ́ bàbá tó rẹ tó nífẹ̀ẹ́ sí o torí kèésù mi kì í rẹ́ mi owó mi ni o eégún sì ń bẹ àwa ń fi nǹkan ṣe ara yín dín. tiẹ̀ tán yàtọ̀ etí rẹ̀ lé bébébé ni etí ẹ̀ lé bébébé ni. wọ́n ló mọ́kọ ẹ. èmi ni ẹyẹ méjì ìjábọ̀ òkò ọmọ bàbá Ṣàngó ọmọ ara epo tutù èmi mọ yọ̀gẹ́ rẹ̀ mo ti ṣe tí mo fẹ́ sí èmi wọ́n sọ fẹ́ mi bí ẹlẹ́gàn ni ẹlẹ́gàn bàbá rẹ̀ ọ̀ wá lajú sọ́kùn ló di ọ lójú
mo ti ṣe tí n ó ṣe mo ti dá mi ra. Bàbá délé kò bòògùn sáré. Láyé olùgbọ́n omi funfun òde pípọ́n. Láyé ẹ̀rẹ̀sà aṣọ funfun òde pupa. Láyé ọ̀ràn fún gbogbo tó dàrú lógún. Kí wá lóhun tó dé táyé. Ọmọba lọ́jọ́ rí ẹ̀ yẹ́ rí ọ̀ gẹ̀gẹ̀ láyé gẹ̀gẹ̀ lọ́rùn ẹni tó kó àìsàn ló pa. Ìrírí eléyìí o dákun mọ́ bí wọ́n yìí ẹ̀sẹ̀ kí lọ́mọbìnrin ń ṣe tó fi ní kúnlẹ̀ báyìí. Ta ni ń sọ̀rọ̀? Oúnjẹ yọ ni. Kí ló rí? Àpọ̀dà ni ọ ni. Àpọ̀dà bíi ti bẹ́ẹ̀. Inú rẹ bu. Orí ẹ bu. Orí ẹ bu. Ìtẹ́ ẹ bu. Òdì ẹ bu. Wọ́ ìdílé. Mo lè jẹ. Pátápátá ẹ̀ kò sọ pé òun ò fi ọmọ. Nítorí pé wèrè kan jí ọ ní ṣùwà tó sì mọ̀ pé nǹkan tó mọ̀ sí ni. Dídé. Ń dákun dúró mọ́ sọ bẹ́ẹ̀ ẹ̀bẹ̀ ni ó bá ń bẹ̀ so fẹ́ gbọ́ ntọ́rọ̀ mi jẹ́ mọ́ mo wà èmi mo ṣe é gbogbo yín náà sàmọ̀ pé àpọ́nlé tí mo rí inú àbá ẹ̀ ọlẹ́lẹ́dù ọ̀la rẹ̀ náà ni. Ẹni tó bá tó bẹ ẹ̀dẹ́ ń bínú sí o ẹ bá tó bí òfò ló ṣe. Òfò ló ṣe. Orí yín burú ni mo ní sórí yín burú ni eléyìí ló yẹ ká bá sọ̀rọ̀ ó mọ̀ pọ́nà tí ń sọ ń bí lónìí òun ó ti mọ̀ túbú torí pé ọ̀rọ̀ rẹ̀ ní yobi làpò ọ̀rọ̀ bú ní yọ̀dà lákọ̀ ẹ mú mi kẹ́ lọ tì mọ́ túbú o torí lè tẹ̀ ń wo yìí ẹranko àgbámúrere ni ọ́ tó o bá mọ tán pè ní ẹranko àgbámúrere ó lọ pokùnso ní pẹ̀lú tí mo sọ. tẹ́ ẹ̀ mọ tẹ́ ẹ̀ ṣe. nítorí ohun tó mọ̀ sí pé alágbára èyí akọni kan tó lówó tó mọ̀nà ọlọ́lá tó sì tún lóògùn pàápàá àmọ́ tí àwọn ọmọ kéékèèké kan wá ń yá káàkiri náà. Tàbí tí wọ́n ń rẹ̀ jẹ. ìwé náà fún mi ó bá wọn táwọn rẹ̀ jẹ táwọn kòwé náà ṣèṣe wọn. Arákùnrin kan ló pa òwe mọ́ rẹ̀ rẹ̀. olórí abẹ́rẹ́. ṣé èsè wọn kòwé. Èmi kọ́ ìyá mi èmi kàn ní béèrè lọ́wọ́ yín kí n lè nímọ̀ kún mọ́ náà ni. tí ẹ̀ tún wá tu fún ọ dáadáa. sórí bí wọ́n bá fẹ́ lé akọni lóró wọ́n wàá mú ìwà àgbámúrere wọ́n ìpa ogun wọn sẹ́sì. bí lẹ́yìn bá tu tó bá rí báyìí yóò á yẹrí yóò á bínú yóò sínú bí yóò sì wà wò yóò sì ṣiṣẹ́ ni mo fi ń bi ọ pé ṣèṣe wọn wọn kò wò mọ́ ó dọ̀ lójú kì í ṣe wọn wọn kò wò mọ́. alẹ́ mi kọ́ èmi kọ́. ká sọ fún tọ̀hún kó ṣe mẹ́dọ̀ kó ṣe jẹ́jẹ́ o kó mọ̀ sínú bí o kó mọ̀ ṣe sí wa wò. Orí adẹ́tù. Orí adẹ́tù. Pẹ̀lú olúgbòdo. Adélé. Ẹ̀kún àròsọ. ẹrù kí n mọ òrù tí mo lọ́wọ́ mi lọ́rùn tó ń kí mi kó àròsọ. Bá àti kí gbogbo Adélé tó bá rúre tó sọ̀rọ̀ nù. mo wá pé mo fẹ́ sọ ṣé mo pé mo ti ru ẹrù Adélé tán mo fẹ́ sọ o. Ṣàngóbìjà ìkànnìyàn alábòsí yan ẹni bí sí yan. Kí ló ṣẹlẹ̀ gan? ẹ ṣe bí wọn ló dáfa àfẹ́rì fáyán ọ sì dátà ìnà kò fàdíyẹ òkùnkùn dákun ṣé báwo ṣe ṣe fúnra wọn. Ṣàngóbìjà dákun èmi ló dé kí ló ń wò gan-an tí wọ́n fi rìn tọ́ba Àgàdé fi fẹ́ jọba tọ́pọ̀ mọ̀. bọ́ wa Délé ìdí Yorùbá màmá ó mà ṣàgbẹ́ ni o Adélé
mo lọ ọ̀rọ̀ yìí lọ wá mo tọ́ ọpọ́n lé gẹ̀gẹ̀gẹ̀ báwọn ṣe bọ́ ọmọ padìlé lásán ni ọ́ Òṣòdèmí kì í jogún sọ bí ò bá lọ́wọ́ kan mí nù bó ní sọ̀bá ti dé kí Òṣòdèmí ó papòdà ní. bẹ́ẹ̀ ni. mo mọ̀ fẹ́ gbàgbé tán. bó ṣe rí nù. ọ̀dà ṣé báwọn ló ti fẹ́ ṣe. èmi kan bọ̀ síbẹ̀ bó ṣe yẹ kó rí nù. ọ̀rọ̀ rẹ ti wá yé mi. ikú ìtọ̀ ń bẹnu bàǹtẹ̀ adélé ń relé. sí ọ sọ́tàn ara dá òwe mọ́ lẹ́yìn ráwọn obìnrin báwọn bí wọn bá ti dépò gíga báyìí ìgbéraga dénú àfi kí wọn sá máa ṣe ìgbéraga àbẹ́ẹ̀rí bó ti ṣe ẹ̀dàgùn sóun ló nípò ni àbí kò mọ̀ tún máa délé ni mo já délé òun lè sì ti dé kọ́ ọ̀yẹ̀ bálùkù tàtàtàtàtàtàtàtà lọ́wọ́ àfò lọ́nà afẹ́fẹ́ kí n tèmi rèé jáde lẹ́nu afẹ́fẹ́ lọ́hùn olùkóso àyànná èèyàn bá ṣeré kéré iná ò mú àbàbẹ wọ́ọ̀. ẹ̀yin ìṣòro awo ìpawó àìjẹ́ báwo bá pawó ajẹ́ nígbèje ajẹ́ nígbẹ̀jọ awo ajẹ́ nígbẹ̀rìnlógún awo ló tù fẹ́. bàbá ni kò lọ. ǹdẹ. mo já wọn ọba ó jọ kan ọba mo ti gbọ́ bá mi. bàbá omire ẹ ló mi ṣe. ní báyìí ẹ ṣe ètò àwa ìṣòro kó o sì dọ̀bálẹ̀ gbẹ̀ fáwọn alálẹ̀. bẹ́ẹ̀ni. agbọ́n mi ní wọlé ẹja apàjùmọ̀ ní wọlé ẹ̀pẹ̀rẹ̀ jẹ́ olùgbọ́ngbọ́n tìrì ní ṣàgbọ̀gbọ́n ìtú bábùkẹ́ bá fẹ́ ìjọlẹ̀ yóò wù jàgàjìgì hàn ọ́n. èmi o. èjì o. èèmọ̀ rẹ o. èèmọ̀ ni èèmọ̀ ni èèmọ̀ ni o. kábíyèsí. kábíyèsí. èèmọ̀ rí. kábíyèsí. èèmọ̀ rí.
kòso aya náà kàtà yẹ̀rìyẹ̀rì eégún láti yọná lẹ́nu òrìṣà tí bológbò lẹ́rù mo dé mo fẹ́ sọ̀rọ̀ níjọ́ tá a bá pẹ́gun lẹ́gún jẹ́ ìjọ a bá pọ̀rọ̀ ọrọ̀ àgbọ̀nà kankan àjàkí mi kọ́ lóríṣà ò má jẹ́ jẹ́ mi ní gbèjégbèjọ mo fẹ́ rán oníṣẹ́ oró oko ara o. ìdàkùn ẹ foríjì mi mo jẹ dánwò rẹ wò mo dàkùn ẹ ṣàánú mi ẹ dàkùn mo sì bẹ̀rẹ̀ sí tó. Adélé mo forí yìí tó ṣe yìí jiyàn àmọ́ tí Ifá bá padà mú ọmọ òye tó bá jẹ́ kí ọmọ òye ò dórí ìtẹ́ bàbá ẹ̀ níjà náà ni olùkóso mú ẹ̀mí tiẹ̀ náà lọ bẹ́ẹ̀ ni ó tó gẹ́. láyé àrẹ̀sà aṣọ funfun òde pupa. kára olè o. kí mo báyìí wọ́n ní ọba gadé kú sí pèmí. kẹ́sì mọ wá wò ó a gbìyànjú o gbogbo ohun tó yẹ ká ṣe pátá la ṣe àmọ́ ó dàbíi pé àìsàn kan ń bẹ lára rẹ̀ òun ló fà á. sọ́wọ́ ayé orí bẹ́ẹ̀ ẹ̀yin náà ni ẹ̀yin nílùú ẹ̀yin lábàtẹ́rọ̀gòjì tọ́jọ́ kan dúró dọ́lọ́sìnsìn tiwọn. ẹ̀yin bàbá olóyè a gbìyànjú ìgbìyànjú là á gbà ẹnìkan ò láyé a gbìyànjú. bó la ti ṣe fẹnu sọ fáwọn mọ̀lẹ́bí rẹ̀ báyìí. kò yé wa o. láti fẹnu sọ ẹsẹ àmọ́ tẹtúfọ àwàjá ọba ti kú sí pèmí ó kú sí pèmí náà nù. ta ni ó wí. ìyọ̀n lọ́wọ́ àrùjú. àwa fúnra wa náà mọ̀ o ṣùgbọ́n níye ọjọ́ tó gbọ́dọ̀ lò kó má dàbí òkú gbódù tó fi lẹ̀ sọ́fà. iye ò jẹ yín kankan o ní kọ̀ọ̀kan báyìí ni iye ò jẹ yín. àtìlẹ́kùn ojú àdániwáyé má ṣe mí lẹ́mí nìkan orí bá kún ó àmọ́ wà lábẹ́ lọ. àmọ̀rí sẹ́yìn tí mo sọ ohun só ti jẹnu mi lọ ni. ó jẹnu yín lọ tẹ́ ẹ̀ bá mọ̀ ṣẹ́yìn ò gbọ́ nǹkan tẹ́ ẹ béèrè lọ́wọ́ tèmi ni ṣé béèrè lẹ béèrè lójú ayé yín mo bí yín abẹ́ nǹkan wọn ò lè sún àwọn tàdéyàwó lẹ́yìn yín. mo béèrè wípé ẹ̀gbọ́n ọrùn tí wọ́n fi ṣèyàwó ọmọ mi wọlé yìí dà ìwọ ló sì gbọ́ bọ́ra fún ṣé béèrè tí mo béèrè ti pọ̀ jẹ́nu mi lọ. ṣé ìgbà béèrè dàgìnì lẹ́nu àwọn ìyáálé wa ìbéèrè òpònú ìbéèrè akíndaníwò lẹ́ ń béèrè lọ́wọ́ mi bẹ́ẹ̀ ni àwọn mẹ́ta kọ́ là ń gbénu lé ni àbí èèyàn mẹ́ta ń jẹun ẹnì kìíní ni ẹ̀rí bí ṣe ń gbọ́n bẹ̀ ẹnì kejì ní ìmọ̀ pé wọ́n náà rí ẹ dákúta ni wọ́n bá ibi ọ̀bàṣẹ́ ẹnì kẹta èmi ni mo gba yáyì níyàwó èmi ni mo bọ́ra fún nígbà tó wọnú ilé gbogbo tó fi ṣẹlẹ̀ sọ pátápátá ni mo sì kó pamọ́ padà sínú ìyẹ̀wù rẹ̀ ó wáyé lẹ́wọ̀n àkàn tí ò sọnù kiri ta ni o mọ̀ pé ìbílẹ̀ ń bá wíwú. tó bá jẹ́ ìwọ náà ni ìwọ ló gbélé. ààrẹ yìí ti yé mi dàbí mo ṣe dàbí ìsìnyìn lẹ fẹ́ sọ mí dà níbo ìdẹ pẹ́ lọ kọ́ ló kígbe náà kọ yín ewé tó mọ̀ bá yín pé bọ́n ṣe ń pè yín ni ẹ̀yin tẹ́ ẹ̀ mú tẹ́ ẹ̀ tó lé tẹ́ ẹ̀ kàn dàgbà tẹ́ ẹ̀ mọ́ ń tó tó. mo dúpẹ́ mo bá síwájú ilé èmi ló lè mo dúpẹ́ èmi ló lè èmi ló lè àbí ó ṣe dáadáa ó ti dà bẹ́ẹ̀ pé ó yà ní a nígbà tí kí ọwọ́ ó ti mọ̀ wípé èsè kúre èsè kìíní wá báyìí èmi kọ́ ó bá ń wé pọ̀rùn rẹ̀ ó bá ń wá. àṣẹ lè sáré ẹ bá mà kẹ́ ẹ dúró ògèdè àwọn dẹ̀dẹ̀rìn la kójọ nù lé ògèdè àwọn wèrè ẹ wá gbà mí ẹ à ń pariwo ẹ̀gbọ́rùn ẹ̀gbọ́rùn àtẹ̀gbọ́rùn àtẹlẹ́gbọ́rùn pọ̀rípọ̀rí bàbá ńlá bàbá ta ló kówó ẹ̀gbọ́rùn ọ̀hún gan kalẹ̀ nù yín ọ̀dà kò burú. bàbá ọkọ mi ẹ jẹ́ wọn lọ bí tí wọ́n bá fẹ́ lọ o tó yẹ ní adúgbò olè mú òní dákẹ́. àmàrí wọ́n sáfẹ́ kẹ́ ẹ lọ búra lórí ọ̀rọ̀ yìí. ẹ jẹ́ búra
ó lè náà fi kàn mí tó máa fún mi lẹ́gbọ̀n tòrẹ́ mi náà fún ọ lẹ́wù gúdùgbẹ̀ ẹ jẹ́ búra lọ́dà. ọ̀dà àmàrí ṣé bí wàhálà bá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí ó ṣòro pé agbára yín ọ̀ka. agbára mi ká o agbára wa ká bàbá wọ́n bí wọn lè báwo ìyàwó síbẹ̀ nínú ẹ̀jẹ̀ yìí sọ nǹkan kan ẹ báwo la mú ìyàwó wọlé àwọn ọmọbí síyàwó lẹ́sẹ̀ gbọ́dọ̀ ṣe wá tọ̀dù láàrin sọ́sọ́ ní tẹ́ ni wọ́n mọ̀ wá á wà ní o àádọ́mọbí tó bá wọlé sí ni. ọ̀dà kò burú orin tí ọba sọ̀rọ̀ ó dání kì í sọ̀rọ̀ ó gbé. èjìká o. ó bàbá mi. ọ̀kàrẹ̀ wá kó àwọn ìyá yín yìí lọ sọ́dọ̀ bàbá amọ̀gbà nílé mọ̀gbà kó sọ fún bàbá amọ̀gbà pé góòlù sọnù lẹ́ẹ̀dẹ̀ mi mo sì fẹ́ fi ṣàgó wa. èwo ń ha tiẹ̀ àbí wọ́n ló gbé ni. èmi kàn mú gbé o. ọ̀dà kò burú bá ń kó a lọ. Awólọ́wọ̀ Fáṣọlá ẹlẹ́mu àkó abẹ́rẹ́ sọnù ẹ̀rẹ́ bẹ́ Ṣàngó lọ́wọ́ ẹ̀ ṣé n tó sọnù tí wàá ju èpè lọ báyìí. ẹ̀gbọ́n mi wọn ò jẹ́ nífọ̀kànbalẹ̀ lórí ọ̀rọ̀ yìí kódà àwọn ọmọ mi wọ́n tiẹ̀ lè máa rò wípé bóyá torí pé kò sí ìyá àwọn lọ́ọ̀dẹ̀ mi má ní ò jẹ́ ń gbégbèsè kankan lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn obìnrin sì rí. àti pé èmi gan-an fúnra mi mo fẹ́ mọ ètí ń jalè léde mi mo fẹ́ mọ náà wọn. Ìfàṣọlá ikú là ń bẹ̀ lọ́wọ́ ẹ̀hún. ìwọ kí ló ní ẹ̀ tí máa ń jalè bí ọba kú kó kù bí ọba lọ kọ́ máa lọ pípa ní àwọn ọpọlẹ tẹ́lẹ̀. bó bá rí bẹ́ẹ̀ máa rí léǹtì ẹ̀ wọ́n máa gbáradì. ọ̀dà ẹ ṣeun ẹ̀gbọ́n mi. Ṣàngó Olúkòso aya náà kàtà yẹ̀rìyẹ̀rì eégún ńlá tí yọná lẹ́nu òrìṣà tí bológbò lẹ́rù ságiri o làgiri o ò làgiri kàkà fígbẹ́dùn mọ̀ ó lójú orógbó ẹlẹ́ẹ̀kẹ́ obì o gbéra ó dilé olè ó dilé ọ̀dàlẹ̀ ó yá gbéra sọ Olúkòso. Kárí bàbá kárí èèmọ̀ kí lójú apẹ́lẹ́dọ̀ yìí rí àṣé èkúté ló gbé góòlù àtọ́kẹ́ tí wọ́n wá. Ṣàngó èmẹ́ra ẹni ó bá dalẹ̀ Ṣàngó pa. a jẹ́ pé èkúté lè dalẹ̀ nu. Ó dalẹ̀ onílé rẹ̀ ni tó bá jẹ́ èèyàn náà ló gbé góòlù bí Ṣàngó ṣe pa èkúté ni ó pa òun náà dànù. kábíyèsí rẹ Ṣàngó. ọkọ mi ló ń ké sí. kábíyèsí Ṣàngó Olúkòso làbárí pé. ṣé wọ́n ti bá wa rí wọ́n ti ra ní ogbe tá ń gbé. ẹni ó gbé. ẹnu mi o Elédùà dáríjì ẹnu mi o tí mo ti rò bórógún mi ló gbé góòlù ìyàwó ọmọ mi. ìyá mi bó la ṣe á fẹ́ yọ góòlù ẹnu èkúté báyìí. èèwọ̀ èèyàn gbọ́dọ̀ dànrú ẹ̀ wò ẹni ọba yọrù rẹ̀ ìgbóná ní ọ̀pá. Elédùà. láti jẹ tata ti wà lórí ọ̀rọ̀ yìí. wọ́n yẹ fẹ́ lọ ní wọ́n rẹ̀ bẹ́ẹ̀ Ṣàngó lọ́wọ́. ẹ bá ń kẹ́wù mi o tẹ́ ẹ bá fẹ́ wù mí lẹ̀ sí má dìgbòlù yín ẹ sì dìgbòlù lẹ̀ ẹ kú dànù ni. láti jẹ tata ti wà lórí ọ̀rọ̀ yìí. ṣé bí wọn náà lọ ní wọ́n rẹ̀ bẹ́ẹ̀ Ṣàngó lọ́wọ́ ẹ̀ ó lọ dákun. ọ̀rọ̀ yín ti yé mi àsálàtẹnujẹ báyìí nìyí wọ́n fọlẹ̀ lọ yẹn lọ́jọ́ kú yín ò tí ì pè ṣé àmọ̀ pé lè náà fi lọ mí ni
tó bá wà fọlẹ̀ lọ mí tí mo ní wọn lọ rẹ fẹ́ Ṣàngó lọ́wọ́ ẹ̀ tó yẹ kí bàbá ọkọ wọn fẹ́ Ṣàngó lọ́wọ́ ẹ̀. ó tó ń kọ́ àgbàlagbà ni ó àgbàlagbà wọn ti dàgbà wọn wà á dánú máa bì. sọ́rí bíbẹ́ wa lóògùn orí fífọ́ ni. òun kọ́ iná dọ̀tí yìí abẹ́rẹ́ sọnù ẹni wọ́n fi Ṣàngó wa ká sọ wípé mi ni mo gbé góòdù ọ̀hún lóòótọ́ bí wọ́n mọ̀ ṣe fi Ṣàngó pa mí mọ́nu. àbí bẹ́ẹ̀ kọ́ ẹ wo Ọlọ́run ṣeun ó ti gbọ́gò fọlẹ̀ rẹ̀ mo ti yọ wọ́n fojú sí lọ ẹ wo mo lọ ẹ̀yà lè ní wọ́n tẹ̀mí lọ́dún àbí onítùrù Ọlọ́run ti gbọ́gò fọlẹ̀ rẹ̀ ibi wa kúkú fojú sí ọdún ọgbẹ́bẹ̀ níwáàdì. ọ̀rọ̀ yìí ti yé mi ṣé bí bàbá ọkọ tẹ́tẹ́ jókòó sí kalẹ̀ nínú ilé náà nù ọmọlétò àbáwọn ọkọ kápọ́kọ tèmi bẹ́ẹ̀ lé ṣé yóò gbà kí wọ́n fi Ṣàngó wáwàkúwà tíyàwó wọn ò bá nílàkàyè tí ò dánú tó ń fọlẹ̀ lọ́mí kò yẹ kí bàbá ọkọ wọn sọ wípé èló wọn ń ta góòdù o káwọn lọ bá wọn rà mí wọn wà rà mí Ṣàngó ló wà lọ àbí ẹjẹ wọn rẹ lè wà. ọtún ní bó ti rí inú mọ́ lọ nígbà ó dáa náà sì sí ẹgbẹ́ bàbá ọkọ mi bá wá dé kí láàwì fún kí láàwì fún jálára àtìlẹ́yìn jálá àtìlẹ́yìn. inú òde gbọ́dọ̀ wọn lé gbogbo ẹ máa dàrú. ilé tó ti dàrú ọ̀dẹ̀ tí ó tò. ẹ ǹlẹ́ ẹ jẹ́ ọ̀dọ́ obìnrin tó bá ti fọ̀sán gan tó bá ti kẹ́rù jáde ńlé ọkọ ó ti láborí lùlù kan lẹ́gbẹ̀ẹ́ ògiri ni. yóò ní dàbí mo ṣe dàbí tiyín ilẹ̀ pa wá àwọn èsì iṣẹ́ èèyàn bíi tiyín tó yàwó àmọ́tàn yín agbọ́tàn àmọ̀tàn àtúgbàgbọ́ba àwa gbọ́ pé ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ ẹbí kò sì ti bá gbọ́ ọkọ wa ń bẹ̀. ọmọ mẹ́rin mẹ́rin. ẹ dákun o màmá tó gbọ́ tọ̀tọ̀ gbá rọ̀bá táwọn ló lọ mọ́. kọ́mọ bọ́ kì í lọ́ka àyà yìí ìṣekúṣe tẹ́ ẹ̀ ṣe kiri ṣìnà tẹ́ fi ń bojú ilé ọ̀pá wà á ṣe àbí. àwa dúpẹ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àti ilé ibìkan bọ́ọ̀bì kan ẹ bèrè náà màmá. àwọn màmá yín èwo àwọn màmá yín tókùn ẹ̀ dáadáa tókùn ẹ̀ dáadáa tó ní kú bí aṣọ wọn wà wọlé ẹ̀ mọ́ṣáláṣí. àwọn tí ó kù bẹ́ẹ̀ náà nù àwọn tí ń rojọ́ àwọn bẹ́ẹ̀ lé yín lẹ̀ ń bá mi tẹ̀ ṣe ni ẹ̀yin yàgbáyà tẹ́ ẹ̀ mọ́ lẹ́tọ̀ yìí ẹ̀yin olè yín tó lè súlẹ̀ yìí ẹ̀dúgbẹ́ bọ́ọ̀bì ẹ̀bọ̀bì ẹ̀mọ́ sálọ ẹ̀wọ̀n sọtẹ́nu yìí mo gbé lọ́rọ́ mo gbé lọ́rọ́ súlẹ̀ ọ̀ṣẹ́ wọlé ọ̀dọ́ kan tí ìsìlẹ̀ lẹ́sẹ̀ mo lè pa yín tí o sì kọ́ ọ lẹ́nu ọ̀hún mo lè nà yín máa ná yín máa lọ máa lọ máa yín ẹgbẹ́ mi máa nínú yìí ọ̀ṣẹ́wọ̀. ẹ gbọ́ mi yé o ẹni ó kún tiẹ̀ tán o ìlú tó ẹ̀ sì rí òun kì í ṣọ̀fọ̀ ẹ jẹ́ ká wọ́ náà ní kíákíá ká fi yẹn lòmíì torí àpèrè. ṣé bẹ́ẹ̀ ni mo ya wo bó ṣe sọ̀rọ̀ àjọba lọ mú jábútẹ́ báyìí ọ̀nà wo lágbà jọba tí ò ní gbọ́dọ̀ adélé kọjá. ẹ sọ àrí olóyè ẹran tí ò yẹ ọwọ́ bẹ́ẹ̀ òun náà láàrán sí ohun wo àti balógun ẹjọ́ lọ jíṣẹ́ wa akẹ́kẹ́ sọ fún wa pé àwa olóyè àrán yẹn ṣe hàn. ẹ gbọ́ ẹ̀yin olóyè ṣé bẹ́ẹ̀ lórí. bẹ́ẹ̀ ni ẹ bá mojú òkun náà nípa bìnírè ebi ìbálójú ogun ni ara aṣẹ́tọ́ yóò ṣe náà ni. àmọ́ wá kò kínní kan o ọ̀rọ̀ òkú ń kọ́ bò láti ṣe ń sí. gbogbo ẹ̀ ló ń bu méjì mẹ́ta mẹ́rin yìí ṣé ó ṣe é ṣe báwọn ni kéèyàn ó kó ẹsẹ̀ méjì lẹ́ẹ̀kan ṣoṣo kó kó bọ́nú ṣòkòtò kan náà ṣé ò ní ṣubú yakata. yóò fìdí jálẹ̀. òkú ò lè gbé gbọ́dù kọ́ tàbí síbẹ̀. ẹ wo bó bá tiẹ̀ fẹ́ le jù ẹni wọ́n fi gọ̀gọ̀ fà á nì. ta ló pè ọ sí sọ̀rọ̀ obìnrin lọ̀rọ̀ tó wà lẹ́yìn bí ọ bọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ kan máa dá sí láàfin kí àwọn ọ̀rọ̀ kan bẹ tí ẹnu tí ọ̀tọ̀ sí ọ lẹ́nu ọ̀ mòye tó jẹ ni. ó yẹ kó o mà láàrẹ. ọmọ ọkùnrin pọ̀ rẹpẹtẹ ńlẹ̀ báyìí ó sì jó bí nǹkan ṣoṣo. ìyálóde ni ọmọ yóò fẹ́ kán mọ̀ pé òun bẹ́ẹ̀ mẹ́. àmúyẹ ìdílé bàbá tèmi náà mọ jẹ. ṣé ìnáwó la wá dálẹ̀ ní ìsìn dání ọmọ ṣe ọgọ ọmọọrọ sọ ọmọ tó yọ sọ lẹ́nu àṣọgbọnú ní sọ ọ̀fẹ́ mọ dédé àlà rẹ mọ́. ẹni sùúrù ẹbí lẹ ẹja yanjú tá n bá yẹ. ẹgbẹ́ náà gbọ́dọ̀ bá wí gbọ́dọ̀ bá wí ibi tá a náà ní kọ́ lọ jíṣẹ́. kó o sì tẹ̀lé. wọn gbọ́dọ̀ lọ kí ni ọ lọ sí lọ balógun kọ́ lọ sọ fún balógun lu ọjà rẹ àwọn ìdá pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ ó ní àdá tó gbọ́dọ̀ dé kí ṣe kọ́ kàn máa dá sí gbogbo ọ̀rọ̀ tó bá wà láàfin ìyálóde ni ọmọ túmọ̀ ìyálóde tó jẹ ni. ọkùnrin olóyè mẹ́ta ó yóò fi rẹ̀ hàn bẹ́ẹ̀. lẹ́nu ọ̀rọ̀ ọ níbi tó lẹ́nu ọ̀rọ̀ sí. lẹ́nu ọ̀rọ̀. rárá kò sáyè lásìkò tá a wà yìí
ilé ọkọ ló wà kò sì tí ì bí ju ọmọ kan ṣoṣo láti bí 20 ọdún àìrọ́mọbìnrin ọ̀hún bẹ́yìn wọ̀nyí la bá ń bẹ̀ ṣé dandan ni ó pọ̀ òun ò ṣe mọ́. nínú ọ̀rọ̀ lọ̀rọ̀ tó sọ wà kódà òwúire àmọ́ bó o láti ṣe fi ẹnu sọ fún lù. ẹ dákun kí n wá pé wọn ò wí bẹ́ẹ̀ mọ́ ṣé ń pé wọn ò wí bẹ́ẹ̀ mọ́ ni ẹ wò mí wò ẹ lọ rè sọ fún lù kẹ ẹ wá délé yín síwájú obìnrin tèmi ò ṣe mọ́. wàá rántí o pé ibi agbágbàgbé bẹ́gi oko lórí ibẹ̀ náà ní tí rúwé àti pàápàá àyè tó bá ti lọ́mọ oyè tẹ́lẹ̀ là ti yàn bó bá jẹ́ pé elédùà bó bá jẹ́ pé ọ̀dà irú ní ihun ní ọkùnrin ni ó màmá lọ́ba. ẹ má fi nù mí mọ́mọ́ jẹ ẹ gbọ́ èyí tí sì ń bẹ níkù mi wò ní pọ̀ dànù èmi Ògúnbùnmi Ògún ni mí Ògún nìran tó bí bàbá tó bí ń lọ́mọ ẹ gbọ́ kọ́dà bẹ́ẹ̀ bá dọ́dọ̀ obìnrin mi níta ẹ bá bá lẹ́nu mi òun lẹ́ bá lẹ́nu tiẹ̀ náà. a jẹ́ pé àìbónisùúrù wà débi eégún iṣẹ́ tìlú rán mi lèmi jẹ́ yìí bẹ́ẹ̀ bá ṣe wá rò sí ẹ̀jẹ̀ á máa gbọ́. mo gbọ́ ń tẹ́ wí. ọ̀rọ̀ ẹ kílé o. ọ̀rọ̀. àlọ́. kó má lè sùn jọ dúró ẹ dúró ìbò ní lọ dákun dúró lé ẹwù ẹ mọ̀jà bẹ́ẹ̀ wò àtàníṣọkojú o ikọ́ la fi dá ọmọ lẹ́kùn àjẹpọ̀ ọ̀rọ̀ tó wà lẹ́yìn mọ́gùn ni o mọ́gùn láàrẹ fún un lára àwọn tí ń kó káàkiri láàrẹ mọ́gùn sí lára tó bá ti lè lò. báwa gbàgbé pé mọ̀lọ́ nínú sẹ́nu yíyọ àti pé bàbá mọ̀lọ́ mọ́jọ oògùn gángan bọ̀ ń gàn. kí bàbá mọ̀lọ́ mọ́lógún àwọn èèyàn ikú pa mọ̀lọ́ ikú pa bẹ́ẹ̀ ni mo sọ ìdí láàfin kò fún ọmọ kékeré mi náà lárò kìtẹ̀gbẹ́ ẹ̀ lójú. bẹ́ẹ̀ ni ọmọdé yìí níná lẹ́kìtì táwọn ọmọ jò kò ṣeé ṣe. ó ti dà ibo wà ní ká ti bẹ̀rẹ̀ ọ̀dẹ̀ owó gan-an ní ká kọ́kọ́ yà sí ìtọ́ ọ̀rọ̀ bí ọmọ ní àsìkò sọ jẹ́ kó mọ̀ wọlé kó gbogbo fèsì dání. gbogbo oṣù mẹ́sàn-án ní ìlẹ̀ lọ́wọ́ àwọn ilé orí ìjókòó orí ibùsùn kódà àwọn àkóso ya fara. ṣé fún ọkùnrin ni àbí fún obìnrin. kò sẹ́ni táyé fún ọjọ́ tó bá ti lò ọjọ́ náà ọjọ́ pé. a mọ̀ sí i lọ́jọ́ mi èmi ń rí ààfin. ọmọ ọba ṣé ọmọ ọba kan mọ̀ sí bí ojú ni ó ń lọ àfi bíi tìbò wo ojú tó rọ́wọ́ wọ̀ ní fún náà á jẹyàn ọjọ́ ọ̀gbìn náà lẹ́la lẹ́yìn. bàbá. àwọn orí afárá orí omi ṣe ẹja méjì sálẹ̀ rí ìdí ẹ̀ lé ẹ̀sára omi. ọwọ́ dáadáa. òun á dà. irú ìbéèrè wo ni. fún obìnrin bíi tìbò ibo ló ti fẹ́ róbìnrin tó rè. kí ló dé tó ń wò. mo ń béèrè ìbéèrè ó yẹ kó kọjú sí ìwé kọjú sí. ẹ̀rọ mu wá á rí yàn. kí ló ṣe yín. ẹgbẹ́ mi ìbí dùn ẹgbẹ́ o. kí ló dé wọ́n mú mi omi má jẹ́ ilé ọ̀ràn rẹ̀ àtàbẹ́jẹ wọ́n gùn wọ́n kí la ṣe. márùndínlọ́ ẹ̀rọ rẹ̀ wà lè Ṣàngó ó yà lọ gbẹ́rọ rẹ̀ wá wọ́n jú mi márùndínlọ́
kí lè sọ. nǹkan ṣe mí o. kìlọ̀ fún ẹ títí ò gbọ́ wọ́n sọ fún ẹ títí ò gbà ó gbójú lóògùn alágbára ó gbàgbé pé bí ti láyé jẹ́ ikú jẹ̀gẹ̀dẹ̀ ikú ń dùnnú ikú ò mọ̀ pọ́ lè pa òun ogun ti jẹ lọ ogun ti jẹ bọ̀ ọ̀sán ti já. ṣóun náà ni. ó ní o mọ́gùn náà ni o. mágùn nílẹ̀ ta ló dárú rẹ̀ wò. táwa lẹni náà tọ́jọ́ ń jà fún bí. ìwọ má tún ṣèwádìí èèyàn mọ́ ìwà àwọn adarí hunrun lọ rí hùn àmọ́ ó jẹ dẹ́ndẹ́ ìyà lọ́wọ́ mi. ó gbọ́dọ̀ jẹ́ tó ẹlẹ́sẹ̀ kò ní lọ láì sọ. bó o wá lára rẹ̀ báyìí. yóò gbádùn bàbá mo kàn fẹ́ wò lójú díẹ̀ ni torí mo ti lo àwọn ìpa kan fún un. elédùn ó tiẹ̀ jó gbádùn. àṣẹ o. pẹ̀lú àṣẹ elédùn ẹ̀ yóò gbádùn o. n ó ràró ẹ máa rí sàmójútó rẹ̀. ẹ wọlé lọ́ǹtì bàbá ẹ tẹ̀lé mi. orí adẹ́tù orí adẹ́tù iná bèbè mi ò fi ṣẹ́ mi rán ẹ̀dọ̀ fùfú ẹ̀mí ọbẹ̀ ọlọ́wẹ̀. kára ó lé o. Ṣàngó gbìjà ṣé bí wọ́n pò ń bínú sí mi torí mo gorí àpèrè rẹ̀ lẹ́ẹ̀kejì. ìyún nǹkan ni mo bá wá jíjáde mi lónìí Ṣàngó ń bẹ lórí ẹ̀gùn. ṣé ò sí ìwọ ta ni. ọmọ kan ṣoṣo tí mo bí ó ń bẹ lórí àárẹ̀ mágùn sì ní ń bẹ lára rẹ̀. mágùn bíbò. bẹ́ẹ̀ ni. ṣé aya rẹ̀ ń ṣèta ni àbóhùn ló lọ kọlù ìyàwó ìyàwó. aya rẹ̀ ò ṣèta o ọkọ rẹ̀ náà kì í sì so níjàgídíjàgan. ẹ̀ bó ló ṣe á lu mágùn lára obìnrin ta lóbìnrin tó lu mágùn lára rẹ̀. ẹ wo mo fi lọ̀ yín ni n ò pé kẹ́ ẹ dá sí i àmọ́ ẹ bá mi sọ fún wọn gbogbo ẹni tó bá lọ́wọ́ nù rẹ̀ kí lè òní ó tó ṣú kó ní tọ̀hún ó jáde wá kó wá túbá bí bẹ́ẹ̀ kọ́ n ó sọ fún ọ wípé àìṣàgùdà lọ́gbẹ́ ẹnìkan ìta ọ̀rọ̀ ní lóko béèyàn sì fojú àgbàrá wo kúdẹ̀tì odò gbòlúwa rẹ̀ lọ ẹ wo Ṣàngó jà o bẹ́ẹ̀ kò sì ní jà nígbà tó yẹ ọ̀sán gangan ni ó sì fi jà kára ó lé o. Ṣàngó gbìjà ẹ lọ́mọ yanjú rẹ ẹ lọ́mọ ọ̀bára yín jà. oko ara o mo fẹ́ ránṣẹ́ sílé àwọn tí a lé ọmọ mi ní mágùn kó lọ fi kó oró pa wọ́n ariwo gè ariwo gè ariwo gè nílé wọn ọlálùmálùmí olùlùmálùmí bọ́pá bá pa gbogbo agogo afọ́hún òkè ó yá gbéra ọ̀tá o gbéra olúkòso wóó. bàbá yìí ni. ẹ má tún mọ elédùà. ọmọ ta ni. bàbá ògúdòkú ni. ìwọ náà ti bọ́. ẹ gbà mí. ògúdòkú ni o. ògúdòkú ni o. àbí àmọ́. okòólókun mọ̀ ní lóòótọ́. ó ní. sokòólókun ń jalè ni. ṣé ń jalè ni. kò yé mi. òjò mọ̀ ti sùn òjò ló tún sùn yìí o. Oya ẹ máa lọ ẹ máa lọ ẹ múlò ni àfíyà ilé ìjà ọgá ogun.
mo ṣe kábíyèsí farabambi ọkọ ya onílé iná olórí orógbó Ṣàngó ẹlẹ́rẹ̀kẹ́ omi sọ́gìrì lágìrì ọ̀làgìrì kàkàkà fi gbẹdùn bọ̀ àyàngalú ló kúkú mọ tí ìlú wí Ṣàngó tóyè ló kúkú mọ tí Ṣàngó ń fẹ́ Ṣàngó gbìjà ló mójú bọ Ṣàngó Arábàmbí ẹ̀gùn ọkọ ya orí bá fẹ́ sinmi àtìlẹ́kùn ojú àdániwáyé má ṣe mí lẹ́mí nìkan orí bá kún àmọ́ wà lábẹ́ lọ òrìṣà òkè má jẹ́ nìkan ṣayé orí àdẹ́tù orí àdẹ́tù. Iná bíbí mi ò fi ṣẹ́ mi rán ẹ̀dọ̀ fúnfú èmi ò bẹ̀ ọlọ́wẹ̀. bí mo bá ní ọ̀rọ̀ yìí yé mi bí ìgbà mọ̀ ń tanra mi jẹ́ ní o ẹ dúró ná ẹ̀yin méjèèjì ẹ sì lè fojú yín méjèèjì rí kòrókòró báyìí. kí ló ń sọ yìí. sáwá ajárò kò ní. àárí ìtọ́ padà lẹ̀ báyìí. padà lẹ̀ ni. ọ̀dà náà ńgbà Ṣàngó pa wọ́n tán kí ló gbélé yẹn láyà tá a fi mọ̀ pé tí wọ́n jí gbénu. wọ́n lọ ọbẹ̀ kọ́ lọ wo tó gbélé láyà séèyàn làwọn àwọn àti Ṣàngó pààyàn. ẹni Ṣàngó pa sáà láwọn máa béèrè pé. ìyálóde. kó o lẹni a máa rè báyìí. a sẹ́ni a máa lọ àfin ni. àfin ó yá. àbí. ẹnu kí ni ètò ti sarajọ o. n ti fàtẹ́gùn òjò ní òjò ní òjò èèmọ̀ rẹ o. ẹ o èmi gba lé mi lọ. ó bàbá olóye èèmọ̀ rẹ o. ẹ láàárọ̀ àfin ni. ẹ máa lọ àfin. kásá ànájọ ń súbọ̀ tó ń béèrè pé kínní òjò sì lọ rẹ̀ Ṣàngó. kárólé ẹ̀yin ìlú ìdààmú yìí mọ̀ pọ̀ táǹjẹ̀wọ̀. kábíyèsí ọ̀rọ̀ òwe ọ̀kọ́ lè tó délẹ̀ yìí o Ṣàngó ní ń sọsẹ́ o. Ṣàngó Olúkòso àbàbé ọ̀làpá ẹ̀pẹ̀. kárólé o ẹ fura o ìtìmọ́ tí ń sàn yìí èṣe lásán bẹ́ẹ̀ sì lòjò tèmi rí tó ṣú yìí kò sí tán àti dẹ̀rọ òjò ọjà ní o. Olódùmarè ọ̀ ń là wá. ẹ ta ni wọ́n ń bínú alágbára wo gan ní bẹ nínú afẹ́fẹ́. ọmọ talawa mọ̀ tí Ṣàngó pa. òde òkè lọ́dọ̀ wọn ọmọ tá à ń sìn wí òun nìkan ṣoṣo nìyẹn ẹ̀bí ọkùnrin sì ni ìyá tá à ń wá ń wí yìí ó ti dàgbà lágbà. ó mọ̀ ṣe o iná ọmọ rẹ o kí lédùá má fi iná ọmọ jó wa. kárólé kì í mọ̀ sóhun nìkan. ó ti tó ta tún ni. bẹ́ẹ̀ ni wọ́n tó méjì òun lọ pa Ògúndòkun ọmọ adáǹsẹ̀ tí ń bẹ lọ́jọ́rọ́. ẹ̀yin olóye ẹ mọ̀ burú o ẹ mọ̀ níkà o. kárólé. gbogbo èyí sì ṣẹlẹ̀ ẹ sì dákẹ́ ẹ sì mẹ̀dọ̀ kò burú. kárólé o kárólé ẹ má bínú. ó kárí Olúkòso ẹ tí ì mọ nǹkan kan ẹni tí ó kú ọ̀pọ̀ Ṣàngó àpabàtà àpajìwọ̀njìwọ̀n etí ẹ̀ ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí rí ìbínú Olúkòso ni o kọ́ mọ́ dà fún yín. Ariwoge! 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 Whoa!
ibi tẹ́rù Ọlọ́run ti ń bà mí rè o. Ògúndòkun tó jẹ́ pé ó lóògùn débi pé gbogbo èèyàn ní máa ń bẹ̀rù rẹ̀. Àní lọ́jọ́ kan ó bínú sí igi kan, ó bá igi náà sọ̀rọ̀, igi sì gbẹ lórí òró. Ẹ̀ǹjọ́ dákun náà irú ooru wo ló wá sùn débi pé ikú wá rí mú lọ tú ẹ báwọn. Àyìndé ikú kọ́ ló mọ̀ pé Ògúndòkun, Ṣàngó mọ̀ ló pa. Jọ̀ọ́ dákun ẹni Ṣàngó pa ṣé ìṣekú náà ló pa òun ni. Ẹni Elédùmarè ò tí ì lè mú kò tí ì dùn tọ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló sọ. Ṣé ká wá gbà pé kò sólóògùn? Kò sí, Olódùmarè nìkan ló lóògùn. Ìfẹ́ mi níbi tọ́rọ̀ dé dúró yìí ṣó mọ̀ pé torí pé èmi máa ń fojú pé ìwọ lóògùn wọ̀ àti pé bàbá rẹ̀ náà lóògùn torí ẹ̀ ló ṣe jẹ́ pé ojoojúmọ́ nífẹ̀ẹ́ rẹ̀ mọ́ ń gbòòrò lókàn àyà mi àmọ́ bí gbogbo nǹkan ṣe ń lọ yìí ẹ̀rù ń bà mí o mọ̀ di pé ìfẹ́ tí mo ní sí ọ yóò mọ̀ dínkù. Àyìndé n tó yóò bọ̀ lẹ́rù ó bọ̀ lẹ́rù ó ṣe já kúkú pa gbogbo yàn tí kárán tí ń bẹ létí aṣọ wa ṣé ò fura sí Ṣàngó tí ń jà rọ̀lẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. Rọ̀lẹ́. Ṣé Ṣàngó tó pọ̀ Ògúndòkun? Òun náà ló pa Dépò mọ́ gbẹ̀gbẹ̀pọ̀ náà ló tún pa Kínlábí. Àṣìṣe ni o. Àṣìṣe? Torí bá ẹ fẹ́ pàjùbà, ẹ wọ́n ti ló wọlé ẹyẹ. Ìfẹ́ tẹ́ ẹ ní sí ní ọlá, òun lèmi náà fi wò pé kí n nífẹ̀ẹ́ rẹ̀ kí n fìfẹ́ hàn sí. Ọ̀fẹ́ dìde hàn sí ní ọlá ló ṣe pọ̀ ọmọ ọlọ́mọ dànù, ó dídí ọmọ. Má lọ́mọ ló kọ́kọ́ san pátá ń kù, nítòsí dénú táwa tó kù fi jáde tán sí. Lẹ bá jáde tán, lẹ bá pọ̀ ọmọ ọlọ́mọ, ẹ mọ̀ kú jáde o. Mo dáhùn. Bó ní ṣe sọ̀rọ̀ yìí? Ẹnu wo ní fi sọ? Ṣàngó gbìjà sí wọ́sáàfin mi tó wá kí mi lọ. Kódà ó lérí mọ́ mi pàápàá. Níwọ̀, ntójú rẹ bá rí ọ fara mọ́ ni. Sáàdù ó báyìí, díẹ̀ lọ́pàá wọ̀. Kó yọ, yóò yọ. Àní yóò yọ. Àyìndé ìwọ ni. Ẹ dákun, èmi ni ìjà mi làwọn tó kù mí ń gbé tó fi di pọ̀ ṣaláìsí. Ẹ dákun ẹ ṣàánú mi ẹ má jẹ́ n kú, ẹ dákun. Ìwọ ló bẹ oníṣègùn lọ́wọ́ ẹ̀ sí ọmọ mi má lọ mọ́. Àìmọ̀ ló ṣe mí o, àìmọ̀ ni o. Ṣàngó! Wọ́n tún pe Ṣàngó mọ̀ kó wéǹké kò dẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ wọ́n à ń pe Ṣàngó sí kí Ṣàngó tún wá rọ̀jò rẹ̀ ni dákun ṣàánú mi wọ́n pe Ṣàngó o. Àyìndé ìwọ mọ̀ lọ́tà. Ẹ má jà lọ. A ní òde. Ìta ló bá bẹ̀ wọ́n. Sọ ọ̀gbọ́n ni mo ní òde mọ̀ lọ́tà. A ní ọmọ lọ́tà. Ẹ dákun. Mo ní ọmọ lọ́tà. Yóò kú. Dandan ni kó kú. Ṣàngójà lílu mọ bí owó já lu mọ bí ìtì dákun mo dẹsẹ̀ rẹ mú mo daṣọ rẹ mú dákun mọ pa mi ó pọ mọ mi torí mo mọ̀ pé pọmọpọmọ ni ó yìí ṣe pamọ́pamọ́. Yóò kú. Mo bí ọ̀nà òní
ṣàánú mi ọ̀fọ̀ tó ṣẹ̀ ti rí kọjá omi ò tún ní ṣẹlẹ̀ mọ́ dákun ṣàánú mi mo forí adé pé ọ rí ìlú mọ bí owó dákun mọ bí ètì ìbẹ̀ ọ. àrékọjá ti bálẹ̀ àná yóò kú. Ṣàngógùjà ó sì bẹ́ẹ̀. dandan ni kó kú. òkú ara kì í balẹ̀ kó ṣáwọ́ ìwọ ò rójú ọjọ́ ni. ojú ọjọ́ mọ̀ ti sùn lóòótọ́ sọ́wọ́ àròjò ni. òjò jà lóṣù. Ṣàngógùjà àbọ̀ ti gbàgbé ni Àyìndé mọ̀ ni. jẹ́ kí ọmọ àlè ó máa kẹ́yẹ rẹ̀ lọ. yóò kú. orí ẹjọ́ ti bẹ̀ gbà mí kó ọ̀ràn kalẹ̀. gbàmígbàmí ọ̀yẹ́ àgbà Adélé ẹranko ń lé mi bọ̀ wá ọ̀yọ́ ọmọdé kí ni tó ṣẹlẹ̀ gan rí. Ṣàngó ti bẹ̀rẹ̀ ìjà látàlá. mo rọ́jú ọjà Ṣàngó Arábàmbí ọkọ̀ ya ìṣàdúdú tí bo lójò lẹ́rù. mo rọ́wọ́ Ṣàngó gbìjà mẹ́ ọkùnrin wá kí ni tó ṣẹlẹ̀. àwọn ọmọdé ni wọ́n tọ̀bọ̀. ẹ̀tù níyọ̀ ìbọn títọ́ bíi tìbú ẹ̀tù níyọ̀ wọ́n ṣe àtọ́bọ̀. òun pa ọ̀rọ̀ ẹ̀ lásàmọ̀ kí ló ṣẹlẹ̀ gan. àwọn ọmọ ni wọ́n jẹ obìnrin fún mọ́lọ́mọ́ ọmọ Ṣàngógùjà wọ́n sì fi mọ́ bí sára. ìwàkiwà ọbọ mọ́lọ́mọ́ náà pọ̀ ẹ̀ ń wàkiwà ni. àwọn márààrún tí Ṣàngó pa lórí lọ́dún mẹ́rin ni wọ́n ní wọn sọ sẹ́wọ̀n kódà wọ́n ní níní ọlá ọmọ rẹ̀ ń bẹ́ẹ̀ níbẹ̀ lára àwọn tó ń rìn sọ̀rọ̀. wọn ò sí yé o wọn ò ṣeré o níní ọlá èkó níní ọlá ọmọ rẹ̀ ń bẹ́ẹ̀. níní o yóò bàjẹ́ láyà rẹ bó ti ń kà mí lóhùn níní o. bàbá mi mò ń dá yín lọ ẹsẹ̀ ń pè mí. níní ọlá kí ni tó da ìwọ àwọn yòókù rẹ àti mọlọmọpọ tẹ ẹ fi ń lọ léra yín mọgùn kí ló ṣẹlẹ̀ kí n tiẹ̀. bàbá mi kejì mọlọmọ ti bà láyé jẹ́ mọlọmọ ti bà láyé jẹ́ bẹ́ẹ̀ tí mo bí ọjọdẹ ọkùnrin mi ìní pẹ̀lú ọmọbìnrin mọ. ìyá rẹ yìí ṣèṣe kò ṣe wọn ò rò pé ó yẹ kó ọjọ́ máa rí kí ló dé tó ń sọ fún mi. ẹ̀rù ní bà mí ẹ̀rù ní bà mí. kọ́lọ̀kẹ́ ọjọ́ bá pẹ́kú lẹ́gùn jẹ́ ọjọ́ bá pòrò lọ́rọ̀ ń dẹ́rí pàpà mọ́lẹ̀. wọ́n kò tí jù bá nílé mi o sì lé mọ́. ní òun ẹ wá gbé Ṣàngó jà Ṣàngó ò tí ì jà Ṣàngó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ jà ni. ọmọ tí a kan Ṣàngó ọ̀pá ọmọ tèmi tó rìn gbèrègbèrè yìí bí Ṣàngó bá pọ̀ náà kò lè wọ̀. Ṣàngó gbèjà kékeré tí bẹ́ẹ̀ Ṣàngó lọ́wọ́ ẹ̀ Ṣàngó ọ̀pá lórí arọ́ ǹdẹ́ lórí arọ́. ọmọ mi tó ọmọ mi tó. sódò ọkọ yóò kọ̀wé yóò tún kọ pípadà lé ó ṣèwọ òrìṣà. lákàyè o ẹjọ mọlú wọnà kókòdò tí ró mímímí
ọ̀pọ̀kọ̀ sójú iná ọ̀pọ̀ ìyàwó ẹ̀ sẹ́yìn àrò ògbólé ọkọ́ ọlọ́dẹ̀dẹ̀ mọ́ méje nìre méje lògbó ògún aláràwọn àgbàjá ogun onírèwọn àgbàgbò ogun gbẹ́nàgbẹ́nà àwọn amójegi ogun oníkọlà àwọn amẹjẹ ènìyàn ogun wádòwádò ajẹjá ogun onígbàjámọ̀ irun orí ní jẹ ogun ọ̀nà abẹjẹ lójú ajípolówó okú tantantan. ilé ìfidílélẹ̀ ogun o kọ́kọ́ odò tí rú mìnímìní wọ́n wọ́n fi ọmọ mi níní ọlámúwá ìṣọ́ àdéhùn tí ń bẹ láàrin ìwọ Ṣàngó ni mo torí ẹ̀mú níní ọláwáyìn àfúnṣọ́ lọmọ yìí o torí mo mọ̀ pé Ṣàngó ò ní jà kó wọlé ọ̀rọ̀ ṣèwọ̀ bá ń ṣọ́ nǹkan mi òye mo mú wọ̀nyí wọ́ òye náà ni ẹjẹ́ mú nǹkan mi bóde o nǹkan ìṣọmọ mi lẹ́kàáyé o òòṣà tí wò lè nà ọmọ pẹ̀ sí ni o ọ̀rẹ́ rẹ ìríjú rẹ ni Ṣàngó arábàbí ọkọ ya òòṣà dúdú tí bolójè lẹ́rù ká má jà wọ̀nyí wá mo bọ̀ wá mú nǹkan mi lóye. irọ́ lẹ̀ ń pa ẹ̀yin kẹ̀ ìwọ ẹlẹ́dàá atọ́kùn eégún orí adẹ́tù èmi ni mo máa ti wáyé onúnàgún èmi náà ni wọ́n sì máa ti lọ rẹ̀ irọ́ lẹ̀ ń pa. Ṣàngó Olúkòso àyà náà kàtà yẹ́rìyẹ́rì eégún láti yọná lẹ́nu òrìṣà tí ibo lógbò lẹ́rù ó yá gbéra sọ ọ̀kàrẹ̀ kíákíá rè bá ẹlẹ́dàá atọ́kùn eégún orí adẹ́tù ṣé ní wákì wò ẹyẹ kọ̀wé kó kédílé rẹ̀ ọ gbọ́dọ̀ dẹ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ gbéra sọ. ọ̀kàrẹ̀. Ṣàngó alábàbí àgbọ̀tà ṣẹ́gun ṣàdúró tí olóògbé lẹ́rù wọn ò bá wọn bí o wọn ò bá wọn ṣàpàdé o wọn ò tẹ̀lé dé o wọn ò tẹ̀lé àwọn ọ̀dàlẹ̀ o Ṣàngó má bá mi àwọn olówó ẹ̀rọ lé o èmi wọn ọjọ́ jẹ́ àjọ ṣàpàdé òrógbó ni ẹ bá wá o àrìrà èèjò bì yó òpè kẹta bẹ́ẹ̀ kẹ́lẹ́jú bàbá ta ni òpè Ṣàngó lẹ́nìkan olóògùn tí wẹ̀rù àpìtì àrùmọ̀ló ìlànà lójú ẹkùn iná o balẹ̀ mi o ẹ̀yìn ẹkùn o kọjú dàmí kẹ̀yìn dàmí ọ̀pọ̀ ẹ̀sìn ńlá ẹgbẹ́ ọdẹ mo ní mo kọjú ẹ̀dùn sọ̀dẹ̀ mi lọ́jọ́ tó bá burú ọ̀pọ̀ ẹni nígbà ni ẹ̀yẹ Òṣùpá lọ́wọ́ Elédùmarè ní tiwa lọ́jọ́ tó bá burú Ṣàngó wọ́n yà á pọ̀ lẹ́yìn rẹ̀ Ṣàngó. ọlọ́mọdé èyí tẹ̀lé ké èyí tẹ̀lé dàlẹ̀ ibi tí èsì rẹ̀ wá gbọ́ mi lọ. ó ṣeun Ṣàngó mo gbà ó àríra mo gbà ó ní pé Ṣàngó gbà ká máa bẹ́ẹ̀ bọ́ọ̀lù Ṣàngó mo gbà ó.
di ẹ̀lànà mi lọ èrè bí àná èmi níní láti sáde òkú lágbẹ̀dẹ lónìí o ó dé èèwọ̀ òrìṣà Ṣàngó ò ní jà kó wọlé arọ́ torí iná tí ń bẹ lẹ́nu Ṣàngó ẹnu ewùrẹ́ láti yá. Bímọ! Ṣàngó! Mo ti mẹ́wúrẹ́ mẹ́fà o! Mo ti fàgbò bọ́ Ṣàngó! Ṣàngó! Má pa nínú ọ̀la ọmọ mi o! Má pa nínú ọ̀la o! Ṣàngó! Mo fi nínú ọ̀la dá lójú! Àgbò tí mo fún ọ ní ọlọ́rẹ̀ gbà! Bọ́lẹ̀ mi o! Àtẹ̀kọ́ ló bó bèrè àmàlà! Bí mo torí ìṣubú wọn rò fún yá! Bí mo torí ẹ̀rù gbọ́kù wọn rò fún àmàlà! Bí mo bá torí ewé bèbí pọ́pẹ́ sí lọ́wọ́! Orí àárọ̀ yóò mọ̀ra rẹ̀ lábàbẹ̀. Ṣògo tọ́jà tọ̀rọ̀gún méjì wọn ròyìn ròyìn. Tí wọ́n gbé ojú àwọn rí nǹkan. Òrò tó lọ sí ààrẹ rọ̀ mí jọ́sí. Èkó ọmọ wọn bẹ̀ á lọ gbaranja. Àti ilé ẹlẹ́gbàtà tí ó sì sọ. Àrí ìró ọlọ́run òkè. Ẹlẹ́mọ̀wọ́ bẹ̀rẹ̀ ni wọ́n rẹ́gùn. Ibẹ̀ ni wọ́n ti rí Ṣàngó àjọbọ. Orò tó pọ̀kàn tó dáyàwó sí àlè pé Ṣàngó ṣeun àbí òṣèlú. Lògùn lè kó igi láti fẹ̀yìn tòkè. Àrìnà káàrọ̀ Ọ̀yọ́. Tí jẹ́ ní mẹ̀sán-mẹ̀sán. Ṣàngó! Ṣàngó! Ọmọ bí o! Ọmọ ọ̀ràn yẹn! Ọmọ tòrò sí o! Ọmọ yẹmọjẹ o! Rántí àdéhùn tí ń bẹ láàrin ìwọ òkun. Lákàyè ọ̀sùnmọ́lé ọkọ àrè. Ó ní ọkọ ọlọ́dẹ̀dẹ̀ mọ̀. Olóòní ìjà kò wọlé arọ́. Nílé ọlá ń bẹ ilé arọ́ o. Ṣàngó èso ọ̀dàlẹ̀. Ó dá lójú pé òní da àdéhùn tí ń bẹ láàrin ìwọ òkun. Mo ti fún ọ lágbo. Àgbò ni o mú. Mọ́mù nínú ìní o. Ǹjẹ́? Mo ṣe kábíyèsí farabambi ọkọ ya onílé iná olójú orógbó. Kọ́lé Dàfẹ́. Kọ́lé Dàfẹ́ ọ̀rẹ́ mi. Kọ́lé Dàfẹ́. Ọmọ erin Fọlámi. Ọmọ erin ńlá tí ń fọ nínú ojú ẹdun. Mọ́ gbà o. Wọ́n bá bẹ̀ ọ́ mọ́ gbà. Bàbá rẹ̀ ni tó ní kó o fọwọ́ rọrí ìgbàgbé mọ́ gbà. Gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá lọ́wọ́ nínú ikú rẹ̀ tó bá bíbọ ọmọ kó má kú kan. Lójú ayé wọn ni kẹ́lẹ́yẹ tí wọn náà fi wọ́n lẹ̀ sáyé lọ. Àṣẹ o ọkọ mi. Ó ga o. Ẹlẹ́yẹ tí wọn náà yóò fi wọn sáyé lọ. Aya mi. Wọ́n pọ̀ ọ̀rẹ́ mi ni. Mo mọ̀. Ṣé bí mo wí tó? Mo wí tó. Kọ́lé Dàfẹ́. Wọ́n ti gbọ́ Makin lójú. Wọ́n ti ta ọ̀rọ̀ gidi gbà láyà. Kọ́lé Dàfẹ́. Wọ́n ti pe ṣoṣo. Ó sì di dandan kọ́ rí jà ṣoṣo. Mo sì wí. Mo wí tó. Mo dábọ̀ ẹ. Àmọ́ o, ẹnikẹ́ni tó pa Kọ́lé Dàfẹ́ láìpẹ́ láì jìnnà òun náà fi ilẹ̀ ṣaṣọbọra. Àṣẹ yóò ṣe rí nù. Gbogbo mo lè pa mo lè tẹ̀. Ọlọ́run lọ́ba tó lágbára. Bẹ̀san bá wá dé. A ó máa sá kéjokéjo kiri ni. Bẹ̀san bá wá dé. Àmọ́ ní kí la ṣe fàdánì wáyé.
ọtí gbọ́ bóò ló ti fẹ́ rí àjọ kù aṣẹ́wó ètùfẹ́ kíyèsí ẹ̀kú léyìn àṣeburúkú ẹ̀kú ara fún bọ́ọ̀lù ẹ̀jẹ̀ tí ní kú ìyá rẹ̀ là ní ń adéré ṣọ́ọ̀mù dáadáa ọmọ dúdú yàtọ̀ sí ntẹ́yìn rí ntàn ọmọ má lọ mọ́ bárakú àbàkú ọdẹ àìgbókò ọmọ ṣàgbógbìjà bọ́ọ̀lù náà ti ní kú ṣọ́ọ̀mù ṣàgbógbìjà dáadáa torí ṣe orí adélé ní mú àti ṣàgbógbìjà bàbá mọgbà àwọn méjèèjì ẹni bí ni ẹ ti ẹ pọ̀ mọ́ rè lé òòṣà tó dá ní Ṣàngó òòṣà tí è tẹ̀léke àmọ́ ṣó orí Ṣàngógbìjà eléke ni àwọn tí orí ṣàdá àwọn ọmọ oyè tá a lérò pé wọ́n jókòó lórí àpèyàn bàbá wọn kí lérò pé yọ wọ́n pa èyí tó kú pèbí èyí tí ẹ dájọ́ oyè rẹ̀ sọ náà tó kú ogun tẹ́ ẹ lọ́wọ́ lùwá tẹ́ ẹ lọ́ pa kọ́lé dáfẹ́ ṣógun ogun kọ́ láàrin òun lógun tọ́jà láàrin òun ọ̀wá dáṣe tẹ́nikẹ́ni bá bọ̀ kí n má lè dákẹ́ ajá ò ní gbọ́ kéyìn rẹ̀ ọ̀ká agbo nìkan kí ọ̀rọ̀ ọmọ ẹ̀wọ̀n já sọnù èmi ntí mo wí mo lè wí níbikíbi ntí mo mọ̀ tó dá mi lójú gan gidi ni wọ́n wá rò pé tọ́ba yá ntí ń bi ni ò ní bi ni ntí ń béèrè ò ní béèrè wò òun ni mo ṣe pé aṣẹ́wó ètùfù kí wọ́n kíyèsí ẹ̀kú ní ká ṣe burúkú ó kú ara fún ṣó ní Olódùmarè àṣekànmọ́kù bí mo ti wà yìí ẹ̀rù èèyàn ọba èmi o ẹ̀rù Olódùmarè ní bá mi mo lówó mo lóògùn àmì mi ìṣèkà bíi tiwọn ìfá kan pé ẹ má ṣìkà láyé torí àmì rọrùn ẹ má ṣìkà láyé torí àmì rọrùn tàbá ti dé bòdè àhórójọ níní ọlá ó kú ewé yìí nẹni o tọ́ọ̀bà yàn rẹ̀ wọ́n tọ́ yàn lọ́rẹ̀ dáadáa kọ́ ọmọ forí rẹ̀ jálé agbọ́n kọ́ ọmọ tọwọ́ rẹ̀ bọ́ sọ̀rọ̀ eléyìí òòṣà tó ti yọ ọ́n bẹ̀ náà ìwọ̀n ara rẹ̀ ni kọ́ ọmọ bójú mi wò ẹ ń bímọ ọmọ ní ó sí ẹni tí ò bí ọmọ náà ní ó sí ọmọ ìmọ̀ pa ní bí n sọ fún ọ báyìí níní ọlá mọ̀ para rẹ̀ wọlé lọ. borí bá fẹ́ sinmi àtìlẹ́kùn ojú. àdániwáyé má ṣe mí lẹ́mí nìkan. borí bá kú wa máa wà lábẹ́ lọ. òrìṣà òkè má jẹ́ nìkan ṣayé. orí adẹ́tù orí adẹ́tù. inú bíbí mi ò fi ṣẹ́ mi rán ẹ́. ẹ̀dọ̀ fùfù ẹ̀mí ọbẹ̀ ọlọ́wẹ̀. ìgúnnugún gbẹ́bà lérò dé ọ̀run. àkàlàmọ̀gbọ́ tọrùn bọ̀ wá jẹ́ bọ́ ayé. iná mú mi iná kú. ọmọ èèyàn mú mi ò ọmọ ènìyàn ń dàgbà. ohun ẹnìkan ṣe tó dé mú jẹ́. bọ́mẹ́lòmíràn dáwọ́lé agbọ̀run lọ. mo ṣe kábíyèsí farabambi ọkọ̀ọ́yà onílé iná
olójú orógbó Ṣàngó ẹlẹ́rẹ̀kẹ́ obì sọ́gìrì lágìrì ọ̀làgìrì kàkàkà fi gbẹ̀dùn bọ̀ àyàngalú ló kúkú mọ tí ìlú ń wí Ṣàngó tóye.